Mo mà kí yín káàbọ̀ sínú abala ìròyìn tàṣálẹ̀ yìí, ìpàdé ọlọ́mọlé, ọlọ́mọlú, ọlọ́mọ orílẹ̀-èdè. Abala lérèfé náà la gbà wọlé ìgbà tá a yọjú lójú fèrèsé. Àwọn tí ń ṣe fùfú lámọ̀ rí musáàrí tàdúgbò òórùn mo ní kí ní rùn báyìí. Eléyìí kì í sòórùn fùfú o. Eléyìí dàbí pé wọ́n po kẹ́míkà mọ́ fùfú o. Lábá súnmọ́ arábìnrin yìí, ẹ wá gbọ́n tó sọ. Wọ́n fi omo nǹkan bíi dìtájẹ́ǹtì ó ní wọ́n fi ń po fùfú. Kí ló dé ntẹ̀yìn ó jẹ lẹ́tí ń fi májèlé sí wọ́n ní kó lè tètè rọ̀ wọ́n nítorí wípé ìtumọ̀ ń wú sí mo ní abájọ tẹ́ẹ̀rì fùfú mi báyìí yóò dàbí ẹ̀bá brown ni bí ìgbà kan yí mọ́ ẹ̀rẹ̀. Wọn ò ní àǹfààní àti lo ohun rẹ̀ ní mbà sí òkè torí wọ́n play music tàbí rẹ̀ wọn ò sì fẹ́ kán fún mi ní copyright nítorí ẹ̀jẹ̀ ń ṣàlàyé ń tó sọ ó ní ìdí ẹ̀wò kí ni funfun tó mú dání wọn ní kékeré yẹn làwọn ó bù sí ó fi yẹn hàn wá ó tún wá fẹ́lẹ́ hàn wá ó lélẹ̀ yìí ò ní dìtàjẹ́ǹtì nínú ó nítorí ẹ̀ ní ò sí tètè sí àwọn ó tún wá padà lọ lẹ́rọ pé wọ́n ń dààmú àwọn ní wọ́n ń fa wọn wàhálà mú ni abalajọ bẹ́ẹ̀ yẹn bá lọ Nàìjíríà torí ìjẹjẹkújẹ irú èmi tí mo fẹ́ràn fùfú tí mo ní mo ti mí sí fùfú ẹjọ́ ẹ bá mi ra fùfú ẹ lọ bá ń ra fùfú wá lólú ẹ ó bá rí ìjẹjẹkújẹ lọ́wọ́ àmọ́ gbọ̀ngbẹ̀gbùrú ọ̀nì mọ̀ pé ibi tó ti jẹ nǹkan ò ní lè tírèsì ẹ̀ mọ́yé àwọn ará diaspora tán lọ Nàìjíríà tí mo ti gbọ́ pé wọ́n ní septic àbíkí náà ń pè wọn nínú ẹ̀jẹ̀ tán ní oríṣiríṣi tẹ́lómi ní food májèlé ẹ̀jẹ̀ sọ́ra yín àwọn tí Nàìjíríà sì rè bó bá ti lọ ìlú èbó tó ti pẹ́ ń bẹ̀ immunity rẹ ti yàtọ̀ o ò lè fi wé tàwọn ọmọ Nàìjíríà o bó o sí omi mu wàhálà ni o ẹ̀yin tẹ́ ẹ láìkí fùfú tẹ́ ẹ láìkí gbogbo ẹ sọ nǹkan tẹ́ ẹ fi sí ẹnu yín. ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ arábìnrin kan ilẹ̀ Ìgbò ló ti ṣẹlẹ̀ o wọ́n ní wọ́n gbà níbi tó ti rèé gba owó ní ATM ẹ jẹ́ mọ́ sọ́ra yín ẹ̀yin tí Nàìjíríà nù yín ṣe mí èmi ò lo ATM rí bí kò há bó bá sì hà náà bàbá ńlá ẹnìkan ò torí kámẹ́rà wà ń bẹ̀ ìyẹn kún ò lè gbowó mi. ó fẹ́ lọ gba owó lẹ́nu ATM ní káàdì ẹ̀ bá há bẹ̀ náà bá ní ó padà wá sátidé náà sì wọ́n fi kíní yẹn sí náà ní ATM yìí Friday báyìí bọ́ bá ti lọ bẹ̀ àbí Saturday yóò hà sẹ́nu ATM ni wọ́n wà ní ọ̀padà wà Monday ọjọ́ Sunday kó tiẹ̀ tó kó ń bẹ́ Saturday wọ́n ní kó tó kó ń bẹ́ ló ti bẹ̀rẹ̀ sí ní rí debit alert. This one is happening live, guys. Somebody came to First Bank to withdraw money, and the ATM machine seized her card. The same bank for First Bank card. First Bank ATM seized her card. Then she was asked to go back and come back on Monday to take her ATM card. Immediately she left. Not up to 30 minutes, 1 hour. Bank started debiting her. This shows that her bank is guilty of this. Guys, share this video out. This one is happening live. Madam, stand up now. Oruba like this. Get serious there. Jonathan Goodluck tó ti fìgbà kan jẹ́ adarí orílẹ̀-èdè ìjọba tó náà ti sàárẹ̀ rí ó wọ́n ń tẹnu mọ́ àwọn ọ̀rọ̀ yìí wípé àníjọba USA ò ràn lọ́wọ́ nígbà tó ń ṣe ìjọba ó ní wọ́n interfere ó ní wọ́n gbé ìrànlọ́wọ́ kan dìde lẹ́nu ọjọ́ mẹ́ta tí ọ̀rọ̀ USAID sì ń já ìràn ẹ gbọ́ kí ló lè fà á bẹ́ẹ̀ náà ni olórí àjọ CAN ó mọ̀ lọ US nítorí ẹ̀ lábẹ́ ìṣèjọba Jonathan tó sọ wípé òun rèé ké gbàjarì ẹ rántí helicopter tí wọ́n ń já nǹkan fáwọn agbésùnmọ̀mí nínú oko ó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ ó tú àṣírí ṣùgbọ́n inú àkójọpọ̀ ròyìn láti bá yẹn ìyẹn olórí àjọ CAN tẹ́lẹ̀ Christian Association of Nigeria ṣùgbọ́n ẹjẹ́ àgbọ̀n tí bọ̀dá Jonathan fẹ́ sọ fún àná tẹ́ ẹ bá wá dénú àkójọpọ̀ ròyìn ẹ rí i pé ó relate papọ̀. The level of interference by the Obama's government was very overwhelming. It's not as if I couldn't have won the election even with that. But if, by my own thinking, and also the way some other people look at it, they go outside the normal diplomatic relationship, then it should be mentioned. Sending that person to Nigeria at the eve of election, after Obama even issued a statement directing Nigerians to vote for the next chapter, that tells you something. And we should not sweep this things under the carpet. If a foreign country, or the African country, or even America or any other country interferes with our own elections, we should mention it. Immediately the Chibok issue came up. We expect Nigerians to be concerned. How do we get these guys out? Within a couple of days, we saw people going to the US would bring back our girls' placards. How? Why? And of course, the Mrs. Obama received one of those placards.
I cannot take responsibility for the abduction. I don't control Boko Haram. They are criminals. But as a president, of course, you know, it's not the president that go to the field. You have security and intelligence officers that do the work. Oh no, let's be lẹ́nu Jonathan yẹn bó tẹ̀ jẹ́ pọ̀ náà mẹ́hẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀ òun ò lè take responsibility tó lóun kọ́ lòun ó lójú ogun kì í ṣe wọ́n lòun ṣèjọba ni tí máa pa àwọn olórí ìjọba Nàìjíríà kùnú o wọ́n ìfẹ́ take responsibility ìwọ kọ́ ló gbé nǹkan ogun dání lóòótọ́ ṣùgbọ́n bí USA ò bá tà fún ọ lọ́ọ̀bù míì àbí dandan ni kó ra nǹkan lọ́wọ́ USA ni lọ́ọ̀bù míì ìwọ ló ní orílẹ̀-èdè rẹ must you so look up to them. Níbẹ̀ èyí tó ti wá kúrò lórí oyè ọ̀pọ̀lọpọ̀ wọn bí ó ṣe máa ṣe wọ́n nù tó bá ti kúrò lórí oyè náà máa wá rí nǹkan clearly báwọn mẹ̀kúnnù ṣe máa rí wọ́n ṣẹ̀ wá mọ́ yọ́mọ̀ dùn wọ́n ṣẹ̀ wá mọ́ advice ìjọba tó bá wà ń bẹ̀ ṣùgbọ́n nígbà táwọn náà wà ń bẹ̀ wọ́n ríran kedere torí àwọn tán ṣùgbà tí wọ́n ní jẹ́ ríran ẹ wá wo gbogbo beautiful idea tí Jonathan sọ ní ìsìn ní gbogbo tó bá ti mú kán máa display ojú wọn síta kán máa dójú tì wọ́n ní gbangba kán fojú wọn hàn mo wá ń wò mo ní ẹ̀rín rẹ̀ ń pa mí ó ti kó ń bẹ́ ní ìsìn idea wa ń wá sórí rẹ̀ bó wá tún padà dé bẹ́ẹ̀ ní ìsìn yóò tún fi jẹun yóò fi jẹ̀kọ tó rágbára máa gùn wọ́n gbà náà ni wọ́n máa gbàgbé ibi táwọn ti ń bọ̀ ìwọ náà wá ní kán display ojú àwọn tí wọ́n bá mú síta ṣé kán display ojú tiẹ̀ náà síta àbí wọn náà lọ́wọ́ ń bẹ̀ ṣé kán display ojú tiẹ̀ náà síta ṣé rí àwọn ará bí wọ́n máa ń yàn àjẹgàn o Ọlọ́run ọba kan display ìwọ ò ṣe di ojú èèyàn mélòó ní wọ display ṣé bí USA tó ń sọ yìí ẹ bá dárúkọ àwọn sponsor Boko Haram fún ọ mélòó ló kó ta nù wọn mélòó níjọba rẹ fi ta. But here we will fully do the wrong thing and we with the Nigerians celebrate the wrong thing. And I believe one day the country will get to the level where people will reject bad behavior. And when we get to the level that we reject bad behavior, most of these things will not happen again. I believe one day we all Nigerians will say we will no longer accept the wrong thing. And the day we all collectively say we will no longer accept the wrong thing, we the political class will behave normally. People must reject us if we behave wrongly. Maybe one day we will have 2 big buildings in Abuja where we will have places where we put pictures of people, even if they are dead, and say these are the people who really messed up this country. So that their grandchildren will come and know that their grandfathers were part of the problems of the country. Ẹgbẹ́ ọ̀sẹ̀ fọwọ́ sí ṣé kọ́ bẹ̀rẹ̀ látòrí Babangida wọ́n pọ̀ rẹpẹtẹ èmi ò tiẹ̀ rí kankan yọ lẹ́nu wọn ṣé ká mọ̀ dákọ́ á bẹ̀rẹ̀ látòrí tòun náà. Nínú gbogbo eléyìí náà làwọn kan ti rójú ráàyè tán kóra wọn jọ wọ́n pera wọn ní àwọn ọ̀dọ́ langba nílẹ̀ Haúsá wọ́n wá ń kọrin mọ́ ọjọ́ lọ́mọ wẹ̀yìn rẹ̀ fún ààrẹ Tinubu wọ́n ní kò sí bàbá ńlá bàbá ẹni tó lè ní káàrẹ Tinubu mọ́ padà ìṣe Ìgbò ìṣe Yorùbá ìṣe Haúsá pàápàá jùlọ nílẹ̀ Haúsá wọ́n ní ẹ̀yìn ààrẹ Tinubu náà wà wọ́n ní yóò ṣẹlẹ̀ kejì mọ́ ni ó dáa táìmù tí gbogbo yín máa ń rọ́ jáde náà rí. We are going to work day and night to make sure Asuwaju is back 2027. Whether you like it or not, you must come back. And we are even calling the Sultan of Sokoto to look a big title for Asuwaju as the son of the North. As the vibrant youth, we believe and we recognize Asuwaju Bola Tinubu, important of Asuwaju Bola Tinubu in our country, in the North. He has done a lot. The leadership and the vision for Nigeria with his impressive track record, commitment to progressive, we believe it is essential to support his re-election bid for a second time. Nobody will stop us. Ẹ̀bùn pàtàkì ní ọmọ bíbí gẹ́gẹ́ bí bàbá wa Òbé ṣe fi kọrin ìyá àbúròkú ewu báyìí náà ìyá yìí ó ti bímọ ṣùgbọ́n tá a bẹ́ẹ̀ fi hàn yín náà ní pé a sọ̀rọ̀ kan lánàá ṣùgbọ́n àwọn ọkùnrin kan wọ́n ń bá wa jiyàn wọ́n ní ntọ́kùnrin lè ṣe tóbìnrin ò lè ṣe wà mo ló pọ̀ ṣùgbọ́n tí obìnrin náà lè ṣe tọ́kùnrin lè tí ò lè ṣe wà mo ní sọ́kùnrin ṣé ìkun ọkùnrin lè ga tó yìí wọ́n láwọn tí mu bíà wọ́n ní kí wọ́n máa ga mo ní kí wọ́n lè fi bímọ wọ́n lè fi bímọ wọn bí nǹkan kan mo ní ẹ̀yìn wòyá yìí ẹ jẹ́ àtọ́jú ìyàwó wa o ṣùgbọ́n nínú bá ti ń sọ́nà àti ìkófánlẹ̀ tí fa ti ń sáré ṣe láti rí arákùnrin yìí tí ń fọwọ́ lálẹ́ fóbìnrin tó ní kí ni tóbìnrin ṣe jẹ́ àwọn lè yan obìnrin jẹ ẹ jẹ́ àjọ gbọ́ bóyá tó sọ dáa. Tell me why a wife should be locking her phone if she doesn't have skeleton in cupboard. But a man can lock her phone because if you see that thing you are looking inside that man's phone, you will go. Because the man have other women that they chat. They have other concubines. They have other wives. So it's better for you not to look into a man's phone.
Because when you look and see that thing you are not supposed to see, you will not know your position in that marriage, and you will not have peace again. You will continue to give problem until it pushes you away. But as a wife, and a faithful wife, why are you locking your phone? Full housewife mo tún fẹ́ jẹ́. Ó dùn pa. Ó rèé. Oúnjẹ lẹ́kẹ̀ta tí mo jẹ lẹ́nu. Aago 2 lọ́sàn. Iná tún wà. Láti dájú wa tún jáde láàrin. Wọ́n ti fowó lẹ̀ fún wa. Àti ìná o. Ó sì wà lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo iṣẹ́ tí mo ṣe láyé ìrìnjò kí mo lọ sí school kí n dẹ̀ lọ mú. Màá sùn bó ṣe wù mí. Mo ṣe fàájì àárẹ̀ mi. Full housewife dùn o. Ẹgbẹ́ gbogbo ẹ̀yin ẹgbẹ́ full housewife ẹ̀yin obìnrin ẹ̀yin mọ̀mọ́ wa ṣe fọwọ́ sí kí èèyàn jẹ́ full housewife. Àwọn Ìgbò lágbọ́ tán máa ń ṣe èèyàn tí ẹ lè wà ń lo èbò kó ọlọ́mọ ṣe full housewife ń bò abọ́ bá jẹ́ ìyàwó mílíọ̀nìyà tó sì ń retí pé ẹ jà lọ́jọ́ kan tí wọn náà pín ogún. Ṣùgbọ́n n tó sọ yìí ẹgbọ́n ṣe faramọ́ èmi ò sóbìnrin rí mọ̀mọ́ wò yín lọ́ọ̀kan ni ń ò sóbìnrin rí kò sì sí bẹ́ẹ̀ yẹn ṣe súnmọ́bìnrin tó bóyá o fẹ́ wọn ìyàwó ni àbò ní wọn níyà àbò bí obìnrin lọ́mọ o ò lè mọ obìnrin bí ó ṣe mọ obìnrin ẹgbẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà lobìnrin ò lè mọ àwa ọkùnrin bí ọkùnrin ẹgbẹ́ wa yóò ṣe mọ̀ wá. Ẹ gbọ́ ẹ bá ń dá sọ̀rọ̀ yìí ṣe full housewife ṣe fọwọ́ sí ẹ jẹ́ kó ń bẹ̀ ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ àwọn ọmọ yìí gbogbo àwọn challenges tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ń tú àṣírí àwọn ọmọ yìí. Ẹ mọ̀ wo ti jàlábí àtàn wà bí kí náà máa ń pè náà jáàbù tán wọ̀ o ẹ mọ̀ wo ti jáàbù tán wọ̀ ṣùgbọ́n ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ má jẹ́ àwò tẹ̀sìn ẹ jẹ́ àwò pé ó lè sọ àwọn ọmọ kìrìsìtẹ́nì náà ń ṣe àti mú wá fún yín dáadáa ṣùgbọ́n àwọn ọmọ yìí tán tí tó nǹkan kan yìí. Ashabi, your boyfriend once said. You want to chat mo pọ̀jù ra mo kúrò. Arike, your boyfriend once said. Bo le splendor yìí mo fọ́ fún. Ajoke, your boyfriend once said. Ajoke, gbogbo tó ṣe máa fún mi ní dọ́gì yẹn mo máa ń fọ́ fún fún máa ṣe gbogbo ẹ̀ yẹn. Mo tún láì pọ̀jẹ̀ tó mọ́ bá mi sí i. Abeke, your boyfriend once said. Mo ṣe Abeke mo kàn ṣá fọ́ fún wọn ní ó kúkú ó tún kúrò ó tún mọ sórí bẹ́ẹ̀dì ṣe. Ajoke, your boyfriend once said. Àti tí bá ní pé kó dá ṣe kí ni mo ní tẹ́tọ̀ dúró tó bá ní pé òwò ẹ̀kọ́. Aduni, your boyfriend once said. Àwọn tó tẹ̀ mọ́ ń dín sí mi lẹ́nu yẹn mo láì. Ajoke, your boyfriend once said. Mo ṣe mo múra yìí táwọn dá mi lọ́rùn. Àwọn ọmọ táwọn òbí wọn máa bìlíìfù pé wọn àti ìmọ̀ nǹkan kan rí o wọ́n mọ̀ jù yín lọ bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ń bá rọmọ rẹ̀ tí àwọn ọmọ yóò tí ì lè ju 11-12 lọ wọn tí ì lè ju 11-12 pátápínrà 13 ẹ wò wọ́n ti ń bá wọn sùn wọ́n ti ń ní kọ̀yìn ṣe bí ajá n ò fẹ́ pè léèbó ni èyí náà gbọ́ lẹ́nu rẹ̀ náà mọ̀ sípínì ó ní agbára o sáwọn àgbàlagbà náà láàlú bá ń lè jẹ sẹ́gbẹ́ wọn náà ń bá sí. Tá a bá sọ wípé àṣírí kéèyàn dàbí ọ̀dọ́ pẹ̀lú bí ọjọ́ orí rẹ̀ ṣe ń dàgbà sí òsì nínú ìgò ìyàrá ìwádìí ìmọ̀ sáyẹ́ǹsì tàbí ìyanu mẹ́rìírí ṣùgbọ́n àṣírí rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀. Ìwé yìí ń ṣàwárí ìlànà pàtàkì fún ìgbé ayé tí yóò pẹ́ kánrin kése kì í ṣe kéèyàn pẹ́ lásán o ṣùgbọ́n kéèyàn gbé ìgbé ayé tó dára pẹ̀lú àlàáfíà ìfaradà àti ayọ̀ nínú gbogbo ìpele ayé rẹ̀. Ra ìwé Ageless Living, Unlock the Secret to Staying Young as You Grow lónìí kí o lè bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ sí ìgbé ayé kánrin kése. Babájídé Moronfolu, òǹkọ̀wé Ageless Living, Unlock the Secret to Staying Young as You Grow. Ó jẹ́ akọ̀wé akọ́ṣẹ́mọṣẹ́ kan tó ní ìrírí tó gbòòrò nínú ìbánisọ̀rọ̀, ìròyìn, ìmọ̀ sáyẹ́ǹsì nípa ìwà ènìyàn àti ìtọ́jú àìsàn. Ó ti jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó ń fohùn polongo ọjà ní Nàìjíríà nígbà kan rí, Association of Voiceover Artists of Nigeria, AVOA. Ó tún jẹ́ ọ̀kan nínú àwọn tó dáńtọ́ tó sì gbẹ̀yẹ nínú ètò rédíò ní Nàìjíríà yẹn Nigeria Media Merit Award NMMA 2007-2008 àti olùgbà ẹ̀bùn ìdàgbàsókè iṣẹ́ tẹlifíṣọ̀n Nigeria Media Merit Award 2008-2009. Ó tún gba ẹ̀bùn kárí ọdún 2022 ní Integrated Care Solutions Bayshore Healthcare Canada. Ra ìwé Ageless Living, Unlock the Secrets to Staying Young as You Grow tí Babájídé Moronfolu kọ lónìí. Ó wà lórí Amazon. Fún àwọn tó ń bẹ ní Nàìjíríà ẹ lè kàn sí Concrete Communications Limited 8 Musa Ako Estate Musa Ako Close off Akin Oshiyemi Street off Allen Avenue Ìkẹjà Lagos. Ẹ sì tún lè pè 0703 6745 550. Ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́
ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyé bá ń fẹ́ kó rọra jayé o ayé ò fẹ́ ní fọ̀rọ̀ àforí ẹni báyé bá ń fẹ́ kó rọra jayé o ayé ò fẹ́ ní fọ̀rọ̀ àforí ẹni ara mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọ́n ní ẹsẹ̀ girigiri nílera ń jọ̀fẹ́ à ń jọ̀fẹ́ kú o a ò rẹ́ nìkankan ẹsẹ̀ girigiri nílera ń jọ̀fẹ́ o à ń jọ̀fẹ́ kú o a ò rẹ́ nìkankan a ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyé bá ń fẹ́ kó rọra jayé o ayé ò fẹ́ ní fọ̀rọ̀ àforí ẹni ọ̀rẹ́ mi kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹsẹ̀ girigiri nílera ń jọ̀fẹ́ o à ń jọ̀fẹ́ kú o a ò rẹ́ nìkankan torí erin kú o mọ̀gúdú fi jẹ ẹ̀fọn kú o mọ̀gúdú fi jẹ nígbà tí mọ̀gúdú wá kú o ayé lè wà rẹ́ nìkankan ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ ló kọ ọ̀rẹ́ mi ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ orin táàbí wọlé rè ó ń láàbì sọ̀rọ̀ àjìjà ó ń láàbì ṣiṣẹ́ àmúrelé ó mú ọ̀kí wa nù wọ́n ti mọ́ fún wa nígbà táwa ní primary school nù pé ó yá iṣẹ́ àmúrelé rẹ̀ lélẹ̀ mọ́ délé kó rè wọ́n gbá bọ́ọ̀lù iṣẹ́ àmúrelé wa rè ó dá ẹni tó kọrin kàná Wizkid ló kọrin Ayọ̀dèjì òun ló kọrin kàná Wizkid ló ń jẹ́ ọmọ Yorùbá ni ó sì ń ṣe gudugun méje yàyà mẹ́fà in fact gẹ́gẹ́ bá a ṣe gbọ́ wọ́n lòun ní pawó jù kì í sóun nìkan o ṣùgbọ́n wọ́n lòun ní ó ń pa owó jù nínú àwọn olórin ní ìsìn Nàìjíríà ó sì ti gba àwọ́ọ̀dù rẹpẹtẹ ó tún gba Grammy bàbá àwọ́ọ̀dù nínú orin náà ní gbogbo àgbáyé ó wà lára àwọn tó gba Grammy àwọn akẹgbẹ́ rẹ̀ tí ń ṣe dáadáa náà wà Davido wà ń bẹ̀ Burna Boy wà ń bẹ̀ Àṣàkẹ́ wà ń bẹ̀ wọ́n pọ̀ báwọn Àṣàkẹ́ náà lówó Burna Boy náà láti ẹ̀mọ́ ti ìdárúkọ Àṣàkẹ́ Burna Boy ní dẹ̀ndẹ̀ owó wọ́n jọ ń dùn ní wọ́n jọ wọ́n jà ní Davido náà ń kọ́ tí wọ́n ti ẹ̀mọ́ fi bú Davido ní wọ́n lówó ń lé ti ẹ̀ ní ṣùgbọ́n nínú pé èèyàn tàpátá dìde tí ì ṣe pé bàbá rẹ̀ lówó pọ̀ rẹpẹtẹ àbí ìyá rẹ̀ lówó jaburata ọmọ Ògùn state ni ọmọ Ìjẹ̀bú adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run lo àwọn ọmọ wa ìṣe yẹ́rí pàápàá jùlọ nígbà tí èèyàn bá ń struggle téèyàn mọ èèyàn nígbà tó ń struggle kó jẹ́ pé ìṣẹ́jú rẹ̀ náà ló fi dolówó tó sì mọ̀ pé irú iṣẹ́ tó ń ṣe tó ti ń struggle yẹn náà lọ́lọ́run ti gbé ga irú wọn máa ń níyì láwùjọ kò sí tó burú kí bàbá èèyàn náà lówó ṣùgbọ́n ẹni tí bàbá rẹ̀ ò bá lówó tó bá tàràkà tó sì dọlọ́lá Ọlọ́run nífẹ̀ẹ́ ru ẹni bẹ́ẹ̀ ó rẹ́ káàbọ̀ sí orí ètò lẹ́ni ọjọ́ ìsinmi òní ní on the 23 ọjọ́ kẹtàlélógún nínú oṣù kejì February ọdún 2025 tá a wà náà ní gbogbo bá ṣe ń lọ bá ń bọ̀ náà tá a múròyìn wá fún yín tẹ́yìn náà wá ń ganú sí ròyìn táwa náà ń ganú sí comment section rí ẹ̀yin náà lẹ́nu fi jẹba ganú sí àbíkó wa ibà ganu sí abẹ́ ìganu sí ròyìn ni torí lọ́jọ́ tí wọ́n kọ́kọ́ tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ìgbédìde ọ̀rọ̀ yẹn lọ́jọ́ gbéǹde ọ̀rọ̀ yẹn ó fẹ́ fa wàhálà láàrin àwọn sàbẹ̀ Ọlọ́run ṣùgbọ́n àwa ti sọ́dà wàdà àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí mú e sọ́ọ̀lì sí mo wá rò ó fẹ́ mú àrífín dání wọn ọ̀pẹ́ tó sọ̀rọ̀ tó dá ọ̀rọ̀ ilẹ̀ the inventor of this word ó ṣe é ṣe kán láàrin nínú ẹ̀jẹ̀ wọn kéèyàn sì wo èèyàn kó lé èèyàn ganu sí múṣẹ ẹmọ túmọ̀ rẹ̀ ní mú ẹsọ́ ní ìsìn yóò owó wa ti mọ́ fi ṣeré tẹ́lẹ̀ tí ìbá ṣeré tá a fi ṣe ń bì àrífín ni o ìmájì kí nǹkan dédé kí ni ẹ̀ tó ti dé ẹ wá ganu sí ròyìn ayọ̀lá fi ń bọ̀ tí ibẹ̀ yàrá òye tẹ́ fi mí jẹnu bí n bá fi dọ̀wẹ̀kẹ̀ ẹ mọ́ fi ṣèbínú ibà ganu sí iná ní èmi náà wá ganu sí àjọ ń ganu sí ni káwọn ẹsẹ̀ ẹsẹ̀ ilé mi tẹ̀ mọ́ ganu sí èmi náà ní ibà rìn gìnìgìnì ara tí mo fi mọ́ rìn gìnìgìnì rè ẹ ti rẹ́rìn ló ń bi tẹ́ wà báwọn ẹ jẹ́ ń wòye dáadáa sẹ́yìn rẹ́rìn ẹ̀rẹ́rìn ojú yín lè jù ẹ mọ́ wà síríọ̀sì jù ibà ganu sí èmi náà ní ibà rìn gìnìgìnì tí kú míyàn tí kú rìn gìnìgìnì ó ṣe wí pé kí n wọ inú
TV screen kí n wá bá ibi tẹ́ ẹ ti ń wò ń bẹ̀ wọ́n kájọ jókòó kájọ mọ́ wò èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà yànnàná àjọ fara wa lọ́wọ́ gbéra wa débẹ̀ ènìyàn kan ìmújẹ́wà dé ń bí gbogbo wa lọ́lọ́run lò fúnra wa ọlọ́run ló fira wa ti wá adúpẹ́ àwádà ògbó ọpẹ́ ògo aleluya èyàn òsánà ibà adápadà fún Elédùmarè àtúnṣe kùrùsíyù méje àfihàn ọlọ́run lógo bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà kanjú abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àdòdodo sàn láàrin ajédémú ní pẹ́kọ̀rọ̀ ẹ tún lè pè mí ní ibà sanjú abẹ́ǹkó àmọ́ kan abẹ ló ní kò lórí ni ọwọ́ lè dùn àná ṣùgbọ́n ní téèyàn wọ́n rí ń di òótọ́ nù bẹ́ẹ̀ náà ni ibà fayọ̀pọ̀ ti òmìnira làdúró tí ń tààràtààrà ibà òmìnira yín náà ni o bẹ́ẹ̀ náà ni ẹ tún lè pè mí ní ibà sánáwọlé èmi náà ni mò ń jẹ́ bẹ́ẹ̀ ibà ọ̀pápá parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyẹ̀ lè pè mí ní ibà ọ̀pápá ọkọ̀ pété èmi náà ní ibà àlẹ́jẹ́lì yín o ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀ tún lè òye ń gùn mí ẹ tún lè pè mí ní ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ètò lẹ́yìn àwa gbọ́ ní àgbà rìpọ̀tẹ́lì and allegedly ìròyìn tí wà ò sí láti tàbùkù èèyàn kan à ń rìpọ́ọ̀tù bó ṣe ń lọ fún yín kẹ́ ẹ lè mọ̀ ni ẹ̀bẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi tẹ́ ń fa àyè lẹ̀ tẹ́ ń bá wa pín tẹ́ ẹ̀ tó ń fi àyè lẹ̀ láti kọ ìmọ̀ràn yín sínú kọ́mẹ́ṣẹ́ ẹ̀sán mo sì rí gbogbo àná láti mọ̀túnmọ̀ allegedly àti rìpọ́tẹ́lì ní ìsìn àwọn oníkọ́mẹ́ǹtì gan àwọn mọ̀mọ́ wa àwọn bàbá wa tó bá máa kọ kọ́mẹ́ǹtì ní ìsìn wọ́n máa ń fi allegedly sí ń tà ń sọnù ibi tá a ti máa ń mọ̀ òtọ́nu sí ẹ̀ tí ẹ̀ wà rí ìròyìn òfegè ó pọ̀ lórí ẹ̀rọ ayélujára bẹ́ẹ̀ èèyàn ò bá sí mẹ́dọ̀ kó fojú sùnùkùn wò ó kó farabalẹ̀ kó kọ̀nfàmù ẹ̀ kó tó rí kọ̀nfàmù ìgbà ní á kọ̀nfàmù nǹkan á tún bá ti kọ̀nfàmù ẹ̀ á tún gbé wá sọ́dọ̀ yín pé ẹ̀yin náà tún bá wa rí kọ̀nfàmù ẹ̀ bá wa kan wọ́n pè wá láti Ọ̀wọ̀ adúpẹ́ lọ́wọ́ yín wọ́n bá wa rí kọ̀nfàmù ìròyìn àwọn òfin tuntun tó ṣe gbé kalẹ̀ lọ́wọ́ wípé ẹ má gbé ṣòkòtò sí bẹ̀bẹ̀ rẹ́ẹ̀dì ẹ ń bá ọkùnrin tó bá ṣe dírẹ́ẹ̀dì àti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ́n ní kì í ṣe alága àbílẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ nìkan ló ṣe o wọ́n ní pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn aráàlú ni wọ́n ní ọba náà mọ̀ sí ọba Ọ̀wọ̀ wọ́n ní gbogbo wọn náà mọ̀ sí bó ló ṣe ẹ̀dá bẹ́ẹ̀ àpẹẹrẹ gidi nù. ó dá o ní kọ̀kejì ẹja àfihẹ́yìn tẹ́gùn fi sọ láàfin ti abala lérè fi ṣe ìyẹn ti kọjá lọ ojú wíńdò láti ń wò láti ń yọ ojú ìyá wa pẹ́ ní ibà gbójú wíńdò wọnú lérèfé àìgbójú wíńdò torí ọmọdé ńgbà náà tá a bá gbójú wíńdò jáde tàbí tá a gbà wọlé wíńdò ní lúfàsì tiẹ̀ ní tiwa ń gbà náà àwọn lúfàsì tán mọ́ yí tán mọ́ tì wọ́n á yí báyìí wọ́n á yí báyìí ẹ mọ àwọn lúfàsì yẹn kì í ṣe orílẹ̀ tán ṣe nísìn àwọn lúfàsì oníkíní tí wọ́n láì tó lera wọ́n jẹ́ pé tán bá níbi ẹ̀gbẹ́ báyìí lẹ́ẹ̀tì tì òkè àwọn nǹkan ayé àtijọ́ mi ò rò pọ́n lúfàsì yẹn mọ́ ẹ ti mọ lúfàsì tí mò ń sọ kì í ṣe oní aluminium kan lónìí sí yóò lúfàsì oní wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọ́n tò tẹ̀léra wọn máa ń sùn léra wọn báyìí lẹ́tí mọ̀ irú ẹ̀ ò lè gbé ojú wíńdò wọn ò lè gbà jáde ṣùgbọ́n nígbà tá à ń gbóko pa ojú wíńdò onígi a lè gba bẹ̀rù jáde a lè gba bẹ̀rù wọlé ṣùgbọ́n à ń yọjú lójú wíńdò ní o bẹ́ẹ̀ náà ni àwa máa gba ẹnu ọ̀nà wọlé ní ìsìn níbi táti máa dami tútù wájú táti máa tẹ̀lẹ̀ tútù ẹjọ́ mo fẹ́ bí ní nǹkan kan tá ń rántí kinní kan tá ẹ máa ṣe fún wa nígbà tá a wà ń kékeré àwa náà máa ṣe fúnra wa o tá a ṣe báyìí ẹnìkan ṣe báyìí ẹ wà wọn ṣe báyìí ẹ lè bu abáyìí tàbí kẹ gbá báyìí iṣan yẹn ó wà dìde ẹ rántí wọn ò fẹ́ rántí ẹ̀yìn ìyá wa ó dá oníkọ̀ọ̀kan ìyẹ̀jẹ̀ ẹja mọ́ dání tútù wájú ká lè tẹ̀lẹ̀ tútù ìròyìn tá a mú wá fún yín lónìí kò lọ kò jìnnà ìròyìn wa ojú bíi 2 sí 3 lọ lónìí ṣùgbọ́n nǹkan kẹsẹ̀ àgó lórí ọ̀rọ̀ Babangida ẹ mọ̀ bí ìgbà tí síkìtì lè ra abo ṣúgà àwọn èèyàn tí wá ń jáde báyìí àwọn téèyàn wọn kú àwọn tí yà jẹ wọ́n wá ń sọ̀rọ̀ sí Babangida wọ́n wá ń sọ̀rọ̀ sí àwọn tí ó lọ síbi ìgbéǹde wọ́n wá ń sọ̀rọ̀ sí àwọn tó lọ síbi lọ́ńchì ìwé tán ló kàn náà àmú ti bàbá Falana wá fún yín lánàá kékeré lẹ́gbọ́n ẹ̀ bàbá Falana sọ dẹ́ndé ọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn ọmọ olóògbé mi náà àwọn náà jáde wọ́n tún sọ̀rọ̀ pé wà ẹni ló pa bàbá àwọn inú ẹ̀wọ̀n tán fi bàbá àwọn sí ló kú sí kò sí jẹ́ kẹ́ni yìí kò yẹ kó kúkú re ẹ̀wọ̀n ló yẹ kó náà kú sí ní tó tiẹ̀ wá dùn àwọn jù ní àwọn tí ń wá bá dọ̀wẹ́kẹ́ lórí ìwé burúkú tó kọ yìí pé ẹ mọ̀ wípé àpèjọ ibi tán ti lọ fi pé àpèjọ ibi tán ti pápá ń bá rí àpèjọ tí wọ́n ti lọ fi ọmọ Yorùbá ṣẹlẹ́yà nìyẹn
wọ́n lọ́mọ Yorùbá náà fi ṣẹlẹ́yà àwọn ọmọ Yorùbá náà wá lọ ọbẹ̀ wọ́n lọ ń rẹ́rìn wọ́n láti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Professor Ọ̀ṣínbàjò pé gbogbo ọ̀wẹ́ kẹ̀kẹ́ náà dá wọ́n fi sùkú ọ̀rọ̀ ni wọ́n ní ṣùgbọ́n àti ẹ̀rí èèyàn kankan tí ó gbéná ojú rẹ̀ pé wá wọ́n wá ní ìsìn tó ti jẹ́wọ́ fẹnu ara rẹ̀ jẹ́wọ́ wọ́n ló dá bẹ́ẹ̀ wọ́n ní tẹ́lẹ̀ kò jẹ́wọ́ wọ́n ló ti jẹ́wọ́ báyìí tó ti gbogbo ayé sì ti mọ̀ tẹ́lẹ̀ náà ni wọ́n ní ṣé ó wá yẹ kó fara rí kó fi kúrò láyé mo ní ẹni tó sún ọjọ́ ìjẹ́wọ́ rẹ̀ di táìmù yìí náà ó mọ tí ń ṣe kébí lára ẹ̀ náà ti sọ wípé ààrẹ Tinubu sọ wípé ó ti ṣoore fún àrí wọ́n máa ń foore kọ́bà òre ni lọ́dọ̀ àwọn olóṣèlú wọ́n máa ń rántí ọjọ́ oore ara wọn síra wọn ṣé bí ní ṣẹlẹ̀ láàrin ààrẹ Tinubu àti Àtíkù nù nígbà gbogbo gíragíra Àtíkù náà ìmọ̀ rántí ọjọ́ oore fọ́jọ́ tí ogun lé ń dé ọ̀dọ̀ Tinubu ló gbà á lẹ̀ wọ́n ti gbára wọn rí one time or the other làwọn èèyàn wá ń sọ wípé ṣé ìyẹn wá tó láti fojú fo ibi tí arákùnrin yìí ṣe tó ń pè ní evil genius pàápàá jùlọ kéèyàn wò sùsùsùsùn mọ adúrú owó tí Nàìjíríà ná sórí pé wọ́n plánù ìbò 1993 presidential money òun náà lẹ́tí wọ́n á rè ń dá owó fún wọ́n wá 70 billion òun náà lè ń rè dáwó fún pé mọ iye ẹ̀mí tó sọnù wọ́n náwó wọ́n nára wọ́n tún ná ẹ̀mí òun sì wọ́gilé òun sì ń pa àwọn èèyàn kan lórí wípé wo bàbá Falana sat ó tú àṣírí kan wọn ò jẹ́ kẹ́ ẹ gbọ́ pé òun sì ń sọ wípé èèyàn kan fẹ́ gbàjọba lòun ṣe pa tẹ́ ẹ bá mọ ọ̀nà ẹ̀yìnkùlé ọ̀nà àdá kọ́ńkọ́ tán gbà tó fi pa Vasta tá a mú wá fún yín lánàá mo ṣe wà rí àrísà rẹ̀ tán ní báyìí kò sí ń pààyàn kan èyí tí wọ́n wá wọ́gilé gan wọ́n ló burú ju kúdì tá àti lọ wọ́n ló burú ju kéèyàn dìtẹ̀ gbàjọba lọ àbí kán jọ wà ń kàtígórì kan náà à ń bọ̀ ń bẹ̀ ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́ba àwọn èèyàn sọ̀rọ̀ gan-an àmọ́ gbogbo testimony wọn wá fún yín mo fara balẹ̀ ṣẹ̀dá ẹ̀ sí Yorùbá ni èmi náà ti ní lọ́ọ̀dà fún yín bàbá tó sẹ́ndì ìwé yẹn sí mi ọ̀rẹ́ ń bá ní ìdí ìwé yẹn káti ẹ̀ka káfírí ó tẹnu bá bàbá Awólọ́wọ̀ náà ń bẹ̀ wọ́n ní ikú 1996 tán ṣe àwọn ọmọ Ìgbò náà wá jáde àwọn náà wá ní nídà yìí ó wá yẹ kí gbogbo ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwa Yorùbá ó wá yẹ ká rán apologize fáwọn ni nítorí pé kú 1996 wọ́n ní ọmọ Ìgbò ló ṣe ọmọ Ìgbò ló fẹ́ gbàjọba ló fẹ́ dìtẹ̀ gbàjọba pé ṣe ti wá rí ẹni tí wọ́n fẹ́ tán torí ẹ̀ dìtẹ̀ gbàjọba àṣẹ Babangida ló lọ kọ sínú ìwé rẹ̀ tó sẹ́ẹ̀kọ́ ìwé mọ̀nàfíkì pé nítorí bàbá Awólọ́wọ̀ ni wọ́n ṣe fẹ́ dìtẹ̀ gbàjọba 1996 pé ọmọ Ìgbò tó dìtẹ̀ gan-an pé is more of not ló gbé gan pé ó kàn jórí orúkọ Ìgbò ni mo ní ẹwà wo ìwé ìkókànsí fún ìjẹ́wọ́ ó tún fẹ́ fi bà nǹkan jẹ́ ni ẹ láti kàwé yẹn o kí gbogbo ó fẹ́ ká kà náà ni ṣùgbọ́n ẹ jẹ́ àkà à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni a pẹ̀ lórí ẹ o torí ó wúlò káwa náà sẹ́ẹ̀tì rẹ́kọ̀dù láti ẹ̀kọ̀wé lé lórí ó yẹ kọ́pọ̀lọpọ̀ kọ ìwé padà ọ̀pọ̀lọpọ̀ tí ọ̀rọ̀ ìbá kan kọ ìwé padà fi káńtà ẹ̀ ni ṣùgbọ́n kò sórí ọ̀fẹ́ ẹ̀nu àwa náà wà ṣàtótónu lé lórí torí àṣeélẹ̀ làbọ̀ àbá káwọn ọ̀ràn tí ń bọ̀ náà kan lè rí ń bá pé nígbà tí bàbá ìkọ̀wé ọ̀ràn rẹ̀ kí ló dé tẹ̀yìn náà sọ pàápàá jùlọ ìran Yorùbá bàbá wa kú òun bẹ́ẹ̀ á wà dé Ọ̀ṣun wọn ẹ mọ́ dìbò wọ́n ti pàpà dìbò lọ́sùn o ó sì lọ ń rọwọ́rọ̀ ọ̀sẹ̀ bó ti ẹ̀jẹ̀ wípé agbẹ́ wọn ní èrò jáde púpọ̀ mú ní yòsí tí fi ṣe èèyàn àìmọye ibòmíì náà ni àwọn lẹ́dọ́ nígbà tán ṣe ìdìbò local government tí Ọ̀pẹ́bọlọ̀ ó ṣe bó ṣe wọlé tán náà ni owó náà lé gbogbo àwọn PDP ibẹ̀ kú lẹ́dọ́ ó náà lé wọn kúrò ní APC ló wí ní gbogbo bẹ̀ kò sẹ́ni tán ní kọ́mọ́ dìbò ńgbà náà ẹ̀wá ní Kádélékè mọ́ dìbò òun náà yá sáré lọ ilé ẹjọ́ wọ́n yá sáré sèǹtọ́sì wọ́n yá dájọ́ pápá láàrin ọjọ́ méjì mo ní sí ẹjọ́ máa ń ṣe báyìí yá tó bá ti kàn yín mo gbèdì fún àwọn olóṣèlú
lọ́rọ̀ kan wọ́n ti dìbò báyìí o àwọn èèyàn ń sọ kiri àwọn èèyàn jáde ṣùgbọ́n result ti jáde kò sì ṣe local government tí ò ní PDP ló wí ní gbogbo rẹ̀ àwọn APC náà mú wà fún wọ́n fi mobile canteen náà ṣe pé àwọn police station tí àwọn èèyàn ò ti dìbò tán ní kò sí vacancy bẹ́ẹ̀ pé ẹjọ́ àpíìlì làwọn sì ń tẹ̀lé táwọn nígbà tí ilé ẹjọ́ gíga míì ti dájọ́ tó ti gbẹ́jọ́ míì kalẹ̀ ẹ̀yin fojú àná wò ẹ̀bọ̀ra bá gún wọn lásán àwọn ọ̀gá ìdìbò àwọn sí àmàánú APC náà rè dúró bẹ́ẹ̀ náà ní àwọn ò ní gbà ní sẹkítẹ́rìàtì náà yẹn wọ́n bá náà yẹn dọ́gbọ́n sí ẹnu wọn náà láti gbọ́ ẹnu àwọn APC pé wọ́n gbé mọ́tò káàkiri wọ́n ṣe mobile canteen mobile polling station mobile polling unit wọ́n gbé mọ́tò wà báyìí wọ́n ní káwọn èèyàn mímọ́ bá àwọn èèyàn tán náà ti kójọ àwọn èèyàn sáré tọwọ́ bọ̀wé mọ́tò ó kó ó lọ́nu ọ̀fẹ́ kan dàrú wọn ní Sádélékè náà ti ẹ̀sìn báyìí gbọ́n àṣẹ kí kan bó ṣe ń dùn àṣẹ òun fojú ẹ̀gbẹ́ kan ṣe rí àwọn olóṣèlú yìí ọ̀gá fún ẹjẹ́ àpò ń bẹ́ o ẹjẹ́ wá dé ọ̀dọ̀ ti Póòpù Róòmù bíi lẹ́gbẹ̀ẹ́ wa ni àti mo kọ́kọ́ rí ní ìsìn mo ní ṣé Póòpù ti jù lẹ́ni Póòpù sì kí o ẹni kò pẹ́ ẹ mọ̀ bá àgbàdúrà fún Póòpù wa o Póòpù sì kí o pàápàá jù lọ àwọn èèyàn ń bi mí pé Ọ̀gbẹ́ni Bobby ọjọ́ wo ni aláwọ̀ dúdú náà ó jẹ Póòpù mo ní ó yẹ káláwọ̀ dúdú ti jẹ́ ẹ̀ ṣé bí controversy wà lórí Pope Francis náà tán ló critically sick báyìí ó wà lọ hospital wọ́n ti ẹ̀ sọ pé ó sùn dáadáa lálẹ́ yìí mọ́júmọ́ àwọn èèyàn bá ń gbàgbọ́ wọ́n ti ẹ̀rọ bó ti kú ní nígbà torí ọ̀rọ̀ pé ó sùn yẹn he slept tranquilly ó sùn kò tí ì kú ó sùn dáadáa nìyí ṣùgbọ́n wọ́n ló wà critical wọ́n wá ní òun náà fẹ́ wọ́n ní ó ń gbàdúrà pé kò ń kára tiẹ̀ lé díẹ̀ kò ń sáyan lẹ̀ wọ́n sì ń bí ẹni tí ó gbapò wọn ó ṣe wọbẹ̀ mi ti ẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n máa ń yọ ẹ̀yà ara wọn làyà náà bá ń bi mí pé ọ̀gá mi ṣé ọkàn wọn náà máa ń yọ bí ìtọ́ba ni pé wọ́n máa ń jọ kún ní àyà níbo ló ti gbọ́ ibi àwọn ọ̀gbọ̀rú ẹ̀rí mi tí mo ju ọlọ́gbọ́n wọn ọ̀gbọ̀rú rẹ̀ pé wọ́n máa jọba pé tán bá ti ní wọ́n jọba ọkàn náà mo ní kíbo ló ti gbọ́ pọ̀ ní ẹ̀wọ̀n bínú wíwó lẹ́nu awówó ṣùgbọ́n ó jẹ́ kó yé mi náà wípé àwọn ará bí wọ́n ní àwọn secret kan mọ̀ bí tán pè ní Vatican City is one of the strongest and most secured orílẹ̀-èdè ó ti di orílẹ̀-èdè báyìí torí ó ti dá dúró ó ti ẹ̀jẹ̀ pé Róòmù náà ní ṣàkóso rẹ̀ ṣùgbọ́n ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àmọ́ wá fún yín kí ló ṣe Póòpù ibo ló dá dúró àti wípé kí ni ìgbà wo ni black náà sókan black àwọn olówó eligible nù black sọmọ Nàìjíríà wà nù wọn ọmọ boni bóun náà ṣe ń yàn án tán bá tiẹ̀ ṣé wọ́n tiẹ̀ lè gbà kí dúdú náà máa ṣe bí ṣe ń ṣe káàkiri àwọn míì tiẹ̀ rò pé bóyá Italy Róòmù nìkan ọmọ Róòmù nìkan ni wọ́n fi jẹ́ kì í sọmọ Róòmù nìkan o oyè ṣọ́ọ̀ṣì ni o ṣùgbọ́n oyè tó ní agbára ó wà lára àwọn oyè tó ní bí fún yìí ṣe rí ní kíní tó jẹ́ spiritual mother wọn ní UK bẹ́ẹ̀ náà ni Pope ní àmúrántí ìgbà kan tí Pope wá Nàìjíríà mo rántí lọ́rọ̀ kan àmú ní òsì yẹn wá fún yín àgbẹ̀yìn débẹ̀ bí ṣe ń lọ gangan ìdólè kan dúdúrà bẹ́ẹ̀ náà ni tá a bá wá kú ń bẹ̀ tán á wà dé orí ọ̀rọ̀ ọba sáwo ó kú nìbọn ró wọn tí ìkó nǹkan kan lẹ́ o lórí ọ̀rọ̀ ọba sá fọ́nrán tó ṣe ìtàvíù kan tó ṣe pẹ̀lú bọ̀dà Délé Mọ̀mọ́dù ní ọdún 4 sẹ́yìn níbi tó ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn kàn án pé kówó kan jẹ ibẹ̀ lọ́ba sá ti sọ wípé níná lówó èèyàn ìkówó rọrùn pé níná ni kí ló wá fowó ṣe ń gbà náà àti pé kí ló dé láti ìgbà yẹn tí wọ́n sì wá díẹ̀ tán wá ń fi ọ̀nà ẹ̀bùrú gẹ́gẹ́ bó ṣe sọ òwò fẹ̀sùn kan assembly Èkó pé ọ̀nà ẹ̀bùrú náà fẹ́ gbà yọ ọ̀hún nígbà tí sẹ́sàn ò sí on seat ilé ìgbìmọ̀ aṣòfin ò sí on sẹ́sàn lẹ́wàálẹ̀ ẹ̀yọ ohun ẹ̀dìmọ̀ nù lẹ́yìn òun ẹ̀yọ òun àwọn tí wọ́n mojú ẹ̀ gangan àtún jẹ́ kán gbẹ́nu sí máìkì lónìí ẹ gbọ́ bí tí ọ̀rọ̀ dàbídúró àti wọ́n á gbọ́ fìrìfìrìn wípé even ní constituency ẹ̀ wọ́n ní kò náà sọra sí o wọ́n ní alágbára mọ́mìrò rẹ̀ bàbá ọ̀lẹ ó rò pọ̀ ń lò ní Agége wọ́n léèyàn kan ò dá ní Agége o àti ẹ̀wà ń gbọ́ mo jọ gbọ́ ni o wọ́n ní wọ́n ti fi Pedro rọ́pò rẹ̀ mo ní sóṣèṣe wọ́n mọ̀ láìkí ẹ̀ lágége
àti ń ṣàbòsí àti ń ṣàbòsí. Mo ti sọ fún yín á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ wọ́n ní kórè ìkọ́gbọ́n lọ́wọ́ arákùnrin tẹ̀pẹ́ yìí tán jẹ́ ó ṣe second time lẹ́kọ̀ọ́ Ambode wọ́n ní orí ìkọ́gbọ́n wọ́n á fi bẹ́ẹ̀ náà ni àpò ń bẹ̀ alábòsí àmọ́ ṣàbòsí bí ayé gbà wá àwà kú ń bẹ̀ àwà dọ́dọ̀ Buhari lára ọ̀rọ̀ ti IBB náà ni àwọn èèyàn túlétúlé mọ́ bí ọbẹ̀ gbẹ́dùn yá mi ni mọ́ pè mí bẹ́ẹ̀ túlétúlé mọ́ bí ọbẹ̀ gbẹ́dùn mo ní ó dáa bẹ́ẹ̀ túlétúlé tó ọ̀bùkù lójú láwọn gbọ́ tẹ́lẹ̀ wọ́n ní Babangida tó ń fẹ̀sùn kàn yàn tó sọ pé àwọn kan fẹ́ gbàjọba lòun ṣe pa wọ́n àwọn kan fẹ́ gbàjọba wọ́n ní ṣe bóun náà gbàjọba lọ́wọ́ èèyàn ṣe bí kúùpù ló náà gbà rántí ọwọ́ ẹni tó ti gbàjọba rántí ọ̀dà àgbélé rẹ̀ lónìí tààràtààrà àmẹ́nubà ìròyìn yẹn ó mẹ́rìgóráǹdì lọ́dọ̀ ráǹdì rẹ̀ ni ó mẹ́rìgóráǹdì ráǹdì rẹ̀ ni bẹ́ẹ̀ náà ni asọ̀rọ̀ kan lánàá ọmọ Àbáṣà àrùn tí mú fọ́nrán ẹ̀wà àmú fọ́nrán ẹ̀wà bóyá nínú irọ́ lẹ́yìn eléyìí náà inú eléyìí láti mú kì í ṣe inú Sánáwọlé inú eléyìí láti mú fọ́nrán ẹ̀wà bàbá ń kàkójọpọ̀ ròyìn níbi tó ti fẹnu ara rẹ̀ sọ gangan gbogbo nǹkan sọ tó rí ìwé Babangida yìí ó tẹnu àbùkù bá Àbáṣà gan-an ọmọ rẹ̀ wá ń sọ̀rọ̀ pé dáadáa ò lè jẹ́ ọlábùrò tó gbójú o ìyá bàbá àwọn ò sí láyé mọ́ ṣùgbọ́n àwọn ó ṣàgbẹnusọ fún akànsọ́lérè Falana ni ṣùgbọ́n àmú fọ́nrán ẹ̀ gangan wa lónìí ká lè fojú ara wa rí ká sì fi etí ara wa gbọ́. bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ́ẹ̀ àwọn àdọ́dọ̀ El-Rufai nípa gbogbo wọn náà ń sá kíjokíjo kiri mo ní 2027 sì ní ìdìbò ẹ ti ń sáré lẹ̀ ní àárọ̀ 2025 kò tí ẹ̀ẹ́dì ó dọ̀sán ẹ̀ẹ́dì ó dìrọ̀lẹ́ 2025 ẹ ti ń sáré kìtàkìtà káàkiri láàárọ̀ wọ́n ní àwọn ọmọ ṣètò lẹ̀ báyìí wọ́n ní 2026 làwọn ọmọ náwó nára fún ọmọ Nàìjíríà oníjẹkújẹ náà ó jẹ́ wípé wọ́n gba 2000 wọ́n gba kóńgò gààrí wọ́n gba kóńgò ẹ̀wà wọ́n ní àwọn ó ṣètò yẹn 2026 torí 2027 gangan ní ìdìbò ṣùgbọ́n 2025 làwọn ó ti mọ wákàkọ́ọ̀sì wá èèyàn kúnra olódà bẹ́ẹ̀ àwọn òṣèlẹ́yà yín mo ti sọ fún yín àwa mú yín débẹ̀ níbi tí El-Rufai tó ti ń sọ̀rọ̀ ó ní nǹkan burúkú lẹ́yìn ọmọ Nàìjíríà yìí máa ń rántí nípa àwọn olórí yín wọ́n bá bi ilé olórí ò dá wọ́n bá bi tọ̀hún olórí ò dá tán bá bi igbá tán bi àwo tán bi ìkòkò bàbá àsásùn olórí ò dá náà ni pé sẹ́yìn ọmọ ẹ̀yìn gan sunwọ̀n ó lẹ́yìn gan burú mo ní yes wọ́n kàn yín lábùkù ó láwọn ọmọ ẹ̀yìn gan burú Nàìjíríà ó ní irú àwọn oníràhùn he ó ní sọ ìtumọ̀ rẹ̀ nípa àwọn òṣèlú tó dárí pé àwọn làwọn mọ̀ gbé Nàìjíríà dúró tí ò ti fi ìbàjẹ́ báyìí mo wá wò pé ta ló ń kì í ṣó ń kira rẹ̀ ni toróró lórí lòun náà kò sí fọwọ́rọ́ sẹ́yìn bá a fẹ́ bá a pọ̀ àbò ó ní ẹlòmíì tó ń wá ojú rere rẹ̀ gbogbo ẹ̀ àjọ fìpàdé sínú ìròyìn àkójọpọ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà ni tá a bá wá kú òun bẹ́ẹ̀ á wà dé ọ̀dọ̀ ex-president CAN Christian Association of Nigeria wọ́n wá lórí ọ̀rọ̀ USAID wọn náà wá fẹnu sí wọ́n ní helicopter kan tá a mú wá fún yín jẹta helicopter yẹn kì í ṣe ọdún yìí ni ẹ mọ̀ pa sọ́nù ròyìn pé ó ti pẹ́ yóò ti tó 4 years táwọn èèyàn ti ń pín kiri pé ẹ wo àwọn òyìnbó rèé o tán rèé kó nǹkan fáwọn ó ní òun mọ ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀ ó láwọn ta ìjọba ló lo bóńgbà náà pé ẹ wo ẹlẹ́yìn pé àwọn ọmọ àwọn náà sì pàjù nílẹ̀ Haúsá àwọn kìrìsìtẹ́nì kó tiẹ̀ tó wá di pé wọ́n ń pa àwọn mùsùlùmí wọ́n náà pa àwọn kìrìsìtẹ́nì kan ó láwọn rí àṣírí yẹn ta ìjọba lólobó ó ní ṣùgbọ́n ìjọba ò gbé ìgbésẹ̀ ìjọba ò ṣe nǹkan kan ó ní ìsìn wọ́n wá ń lálàsí wọ́n ń pariwo wípé $623 million pé ó dùn àwọn o bí Trump ṣe fagilé o ó ló fagilé náà lórí téèni o ó nítorí àwọn kìlọ̀ fún wọn ló yẹ kán gbọ́rọ̀ oníjọba Nàìjíríà ìgbọ́rọ̀ sí yàn lẹ́nu bẹ́ẹ̀ ń kìlọ̀ fún wọn báyìí pé àwọn náà sì sọ wípé bí ọmọ ìlú àbáráàlú bá rí ewu kán tètè tàwọn lólobó ó ní ìjọba Nàìjíríà ló ń rírí pé ẹni tó bá tún ṣèèṣì tàwọn lólobó gan náà tún mú gẹ́gẹ́ bí suspect pé bó ló ṣe mọ̀
mo ní ara tí ò jẹ́ kí justice fẹsẹ̀ múlẹ̀ Nàìjíríà nù kó fìrí ewu ládùúgbò rẹ tàbí lákàtà rẹ tàbí kó o ní neighbor tó jẹ́ wípé o mọ̀ pé lè o lè ní í jà àbí eléyìí ó ń jí epo wà àbó ń ṣe nǹkan láabi tó o sì mú ẹjọ́ lọ sun ọlọ́pàá ó láwọn ọlọ́pàá náà ó níwọ̀ ẹ̀rù torí ẹ̀ làwọn ọmọ Nàìjíríà yìí ṣe fẹ́ sòótọ́ ara ìjọba ò ràn wọ́n lọ́wọ́ láti sòótọ́ èmi lérò wípé ó yẹ kán mọ àwọ́ọ̀dù àwọn tó bá sòótọ́ kán gbé àwọ́ọ̀dù kan kalẹ̀ pé ń bá sòótọ́ láàmú fún lélẹ́yìí ìwọ ni kó lọ sí alámí tó sì ṣe lórí òótọ́ àtòdodo ni pé kó fìrí ewu ń bí o tó wá jẹ́ pórí rẹ̀ náà wà á dálé. Ẹbí journalist investigative journalist kan ló sọ láìpẹ́ yìí lọ́dún tó kọjá ní December tán mú táwọn àmì mú tó sọ ó ní kò ń tó bóde tán báyìí kó nù àhámọ́ wọn náà tó ń lọ sí undercover lọ́dọ̀ wọn tán ń jí epo wà náà ti ń ránṣẹ́ sóhun pé àṣì undercover ni ó pé ó tí ìjáde tán ti mọ pé àwọn tó mú ọ náà ló wá sọ fáwọn pé undercover ni bọ̀bọ̀ yẹn só yẹ kí agbófinró máa ṣírú nǹkan bẹ́ẹ̀ nígbà tí ọmọ Nàìjíríà bá ń sọ ọ̀rọ̀ túmọ̀ ẹ̀ ni pé ọwọ́ wọn wọ̀wọ́ wọ́n sì ń fẹ̀sùn kàn wọ́n lójoojúmọ́. Ó dáa àgbẹ̀yìn débẹ̀ lónìí àmọ̀ fọ́nrán ex-CAN president tó sọ̀rọ̀ yẹn wá ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa fún tòní ká tó wá mọ́ bá ètò bọ̀ báyìí ẹ bá yọ ẹjọ́ ẹ bá ń pín kó kálé kó kakò ẹ mọ́ bá ń fi tọ̀tọ̀ rí àwọn olólùfẹ́ yín nísàn kan náà ẹjẹ́ àmọ́ wọnú abala tí ó mọ̀ kan lọ abala sanáwọlé ẹsẹ̀ cheese ẹ ń bá lè ṣe mu sí gbogbo àdúgbò tẹ bá ń gbé oníkẹ́ẹ̀sì kẹ́ẹ̀fì ya fọ́tò ẹ sáà make sure pé mo rí yín ta photographer yín náà ti dé èmi ìṣòlùyà olùyà fọ́tò ẹ ti ẹ̀ mú lùyà pọ̀ mbẹ́ ìbò láàṣọ photographer ó dábàá ó yá èmi náà wọ́n póyà àyàn ni o ẹ máa photographer tó máa gàn dé mo máa póyà àyàn ni o pákà mo ti yà yín ẹ̀rí mo sì gàn dí ta fọ́tò tẹ́ ń wò mo ti yà ti pẹ́ nígbà tí mo máa gbé kámẹ́rà kiri adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ẹ̀rí náà ẹ̀rẹ́ yẹnu yẹn àmì ọ̀rọ̀ títan flash ẹ̀jẹ̀ ìyá mi ìyá mi gan-an ẹ̀fọ́ ni àti ìyá ẹ̀fá ó dá o alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mọ́ mẹ́nu àánú abala sánáwọlé lónìí wọ́n ní ìròyìn tá à ń gbọ́ ilé iṣẹ́ mi ń ka yìí fi omu ní wọn ò tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbéròyìn torí mò ń wò pé ẹnu máa ń kùn wọ́n jù ní Libya àwọn ọmọ Yorùbá jù pàápàá jùlọ tán náà wà ní Libya ọmọ Ìgbò náà wà ń bẹ Haúsá nìkan là kì í gbọ́ pé wọ́n wà láàrin wọn bí tẹ́ bá ti bá Ìgbò ẹ bá Yorùbá bó àwọn ọmọ diaspora náà Haúsá mélòó ló wà nù wọn Fúlàní mélòó ní sáwọn nìkan lẹ́yìn ọ̀rọ̀ kálára táwọn wọ́rọ̀ ajé kiri ni sáwọn yẹn wọ́n ní tẹ́lọ́rùn ni torí à ń jẹ wọ́n lé Haúsá lọ́rọ̀ kan wọ́n ní Libya mórí fọ́nrán kan ní o ní téèyàn kan ti ń sọ̀rọ̀ voice note sí ni àátẹ̀sí ní ìsìn ìròyìn tá à ń gbọ́ láti Libya kò dẹrùn kò fararọ kò fanimúrọ̀sí olórí àwọn ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ ṣàmgálà níbẹ̀ kí mi ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ tí wọ́n ń pè ní ṣàmgálà àfìgbà tí mo gbọ́ tí àyà sọ fún mi pé iṣẹ́ babysitting mọ́ ni mo ní àyà gbogbo ti gbọ́ ó ní girlfriend òun mo ní ó ní girlfriend ní Libya ó ní láti girlfriend ń ṣe ń bẹ̀rù mo ní wọ́n wàá sọ fún ìyá wa lólúkẹ́ o bí mo ti bá wọn mú àyà o wọ́n tiẹ̀ ló tún burú ju iṣẹ́ babysitting lọ mo ní síbírù rẹ̀ ni àwọn tó ń lọ sí UK síbi torí irú iṣẹ́ iná ṣe ilé ìtàn pè ní caregiver wọ́n ní lóòótọ́ ni wọ́n náà sanwó gidi fún wọn bẹ́ẹ̀ wọ́n sì ń fún wọn níwèé ìgbélú lẹ́yìn náà bá ti lò bí ọdún 5 nílùú yẹn tán sì ní sponsorship ọjọ́ mẹ́ta láti ẹ̀gbọ́ tán ní àwọn kan náà ké gbàjarè síta wípé wọ́n ń lo àwọn jìbìtì lórí ọ̀rọ̀ sponsorship mo ní bá a bá wà díẹ̀ bá a bá wà lọ bá a wà bọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ni ó wà nídìí wọ́n sì ti kọ́ àwọn òyìnbó kan náà òyìnbó náà ń lo jìbìtì ó wọ́n ní ti Libya ó wá yàtọ̀ pátápátá ó yàjọra wọ́n ní èyí ìwé tó jẹ́ citizenship wọ́n ní wọn kì í fún wọn ìjẹ́ kan fẹ́ ọmọ àwọn wọ́n ní èyí owó gan wọ́n ní kò tó nǹkan tán gbà lówó oṣù wọ́n ní kí náà wá ń wá lọ tán fẹ́ para wọn. mo mọ̀ pé àwọn ará wa kan náà wà ní Libya bí o ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ́ kí mi lẹ́yìn lórí ọ̀rọ̀ ìkẹ́sì mọ́ bá a confirm sí lóòótọ́ ni wọ́n náà ń fìyà jẹ ọmọ Nàìjíríà ń bẹ́ tán ṣe ṣàmùkálà wọ́n ní bí ẹrú náà ṣe ń sin wọn kí ló dé tí ò sì ní sí àtúbọ̀tán pé ẹ̀yìn ọ̀rẹ́ yìí wọ́n ó rí ìwé gbà kí wàá lóore tí àràbù ń ṣe
fún àwọn aláwọ̀ dúdú ládùúgbò bá ṣe gbé ẹ̀sìn lé orí àwọn ará bí ìburú o wọ́n burú léèyàn o ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni mò ń gbọ́ tán sọ pé ìjọba Nàìjíríà náà ti fìgbà kan gbé kinní ilẹ̀ ọkọ̀ òfurufú wọ́n ní tiẹ̀ mọ́ kó àwọn kan lóòrèkóòrè kúrò ńbẹ̀ wọ́n ní ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ya létí ikún wọ́n níbẹ̀ náà nà wọ́n tún fẹ́ lọ mo ní kí làwọn náà ń wá lọ ọbẹ̀ ẹ jẹ́ apẹ́tìbẹ̀lẹ̀ jẹ́ kájọ gbọ́ voice note yẹn àjọ wà bí náà yóò bá ní ẹ bá ń tẹ̀sí ilé agbára. Ó sọ fún mi wípé òun suspect madam yẹn wípé ó dà pé madam yẹn ò fẹ́ fún òun ní salary. So ó wá ní pé kí n bọ òun máa send number madam sí mi wípé tóun bá ti send number madam sí mi pé mo máa bá madam sọ̀rọ̀ ní Arabic wípé kí n bóun sọ fún madam wípé arọ mú òun ò yá ok mo wá ní pé kò sí problem kó dẹ̀ send number madam sí mi so gbàtò send mo dẹ̀ pé madam fúnra ara mi mo ṣàlàyé fún pé èmi ni ọ̀rẹ́ Mariam wípé ara ọmọ Mariam ara ẹ̀ ò yá wípé wọ́n dẹ̀ need Mariam ní hospital kó wá dúró ti ọmọ ẹ̀. Madam á ní kémi máa pe òun o agent tó mú wá síbi iṣẹ́ ó ní kí n pè. agent tó mú lọ bí iṣẹ́ yẹn. Mọ́sírì ni Egyptian ní agent yẹn. kí lórúkọ ẹ̀. mi ì mórúkọ ẹ̀. ó ní ìdí náà ọ̀kẹ́ mo. so ó wá send number agent mo wá gbà tí màtí madam wá jọ drop call. mo wá pè padà mo wá ní nǹkan báyìí ni madam sọ ó lóun gbọ́ gbogbo nǹkan tá a jọ sọ pé kitchen lòun wà living room ni madam ti bá mi sọ̀rọ̀ mo wá ní kókó send number agent yẹn sí mi ó dẹ̀ send number agent sí mi fúnra rẹ̀ mo wá pè agent wá ní pé ta ni ẹni yẹn mo ní Mariam ó ní kí lórúkọ madam tí ó ń bá ṣiṣẹ́ èmi dẹ̀ ti gbèrè gbogbo information yẹn lọ́wọ́ ẹ̀ kó tó ti wípé mo pè agent mo wá ní wípé ó wá sọ fún mi pé madam Shada lórúkọ ó ní madam Shada lórúkọ ó ní kí ni location ó ní Arab ó wá ní òun ti mọ Mariam yẹn wípé òun máa pè Giza ó ní Arab torí location. 6 years ago mo ti bẹ̀rù gbogbo àwọn màdá tó wà lára gbà yẹn mo bẹ̀rù fún ìwọ mọ́. ìgbà tí mo dẹ̀ bá agent sọ̀rọ̀ ìgbà tí àti agent jọ sọ̀rọ̀ tọ́lá náà fúnra ẹ̀ ló dẹ̀ pè mí padà pé madam ti ń bá agent ti bá madam sọ̀rọ̀ wípé tí mo bá gbọ́ gbogbo nǹkan tí màdàmú yẹn sọ fún agent pé òun ò kì í ṣiṣẹ́ òun máa yọ owó òun gbogbo oúnjẹ tó ti jẹ láti ìgbà tó ti dé òun máa yọ nínú sálárì ẹ̀ wípé màdàmú sọ wípé tó bá ti di ọ̀la òun máa lọlé which is èní yìí ó ní tó bá ti dọ̀la ó ní kóun máa lọlé mo wá sọ fún un mo ní kò sí problem mo ní nǹkan tí màdàmú yẹn ò bá fún ẹ lówó kó máa bọ̀ wálé kì í ṣe wípé bóyá wípé ó sì kò dẹ̀ kì í ṣe pé bóyá wípé ó rẹ̀ níbi iṣẹ́ o tọ́rọ́mọ tó máa ń ṣiṣẹ́ ni kò dẹ̀ kí n fẹ́ dúró sílé nǹkan kò ń ṣe àfi bó ṣe di láàárọ̀ yìí tó ń ṣiṣẹ́ lọ́wọ́. mo mọ̀ ó dúró ìfúnṣẹ́ fún mi ní kékeré fóun ní iṣẹ́ pẹ̀lú ọ̀lẹ́. àtàná ìgbà tó wá di ó wá sọ fún mi pé tóun bá ti fẹ́ bọ́ọ̀lẹ̀ láàárọ̀ ìpín òun máa pè àjọ ń gbé lẹ́ni ilé kan náà lájọ ń gbé yàrá ìwà lẹ́gbẹ̀ẹ́ yàrá mi ni kò ṣe pé ó pé nǹkan tó ṣe. kò sẹ́ni tí mo ṣe ìgbàgbọ́ ṣe nígbà tó dé di láàárọ̀ yìí mo ṣàrí wípé ó yẹ kó ti pè mí kò pè mí èmi wá ń ṣiṣẹ́ lọ́wọ́ mo wá rí wípé fóònù mi ring ìgbà tí mo máa wo fóònù mi mo rí wípé WhatsApp call ni which is agent yẹn torí mo ti save number agent yẹn mo wá wò pé kí ló ń pè mí fún bí mo ṣe máa yọ fóònù mi wò nìyẹn mo wá rí pé agent send message sí mi mo máa send message tó send sí mi sí yín mo wá sọ fún mi pé Mariam is dead. Mo ní which Mariam mo wá reply mo ní which Mariam ó ní your friend wípé kémi send the passport photograph ẹ kí n send ẹ sóhun àtìgbà yẹn rárá ti ń fún mi pé kí ló ṣẹlẹ̀ àwọn ọmọ tájọ́ ṣiṣẹ́ wá gba fóònù lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀ ọmọ yẹn wá lóhùn máa pè bọ́mọ yẹn ṣe pè nìyẹn bó ṣe sọ fọ́mọ yẹn ni pé káwa wá gbókù ẹ̀ ní Arab police station pé torí pé ó ti kú wípé ó slump ní bedroom. ẹ̀gẹ̀gẹ̀ ó slump bó ṣe ní kí ó ṣe ní mo rí ẹ̀gẹ̀ slump nìyẹn. ó slump ní bedroom. ẹ̀jẹ̀ yẹn wá ní wípé kí n sẹ́ndì picture kí n sẹ́ndì passport front passport ẹ̀ sí òun gbogbo àtò dẹ́n wáṣẹ́ passport photocopy rẹ̀ wà lọ́wọ́ mi lórí fóònù. ó dá àwọn èèyàn wa náà lẹ ti rí yẹn o káàbọ̀ ó sì ń kàyéfì o wọ́n kàn ń pa àwọn èèyàn sí é bẹ́ẹ̀ náà wọ́n ròyìn bí wọ́n ṣe ń lo ẹ̀yà ara àwọn èèyàn ní wọ́n kàn dédé pa wọ́n ò fẹ́ pẹ̀lú èbó ni o ẹ̀yà ara wọ́n ṣe ń lo ẹ̀yà ara àwọn èèyàn tó fi ń wo àwọn ọmọ wọn sàn ó
ó bá tiẹ̀ ti wá ń lọ hospital àbí tán ní kò rí ṣe test torí pé wọ́n fẹ́ gbà òṣìṣẹ́ wọ́n fẹ́ mọ táìpù ẹ̀jẹ̀ rẹ wọ́n fẹ́ mọ kinní kan yá mọ́ ní ìfura o mọ́ ní ìfura o. Ó dáa o ọlọ́run kó ṣàánú wa o àbá sọ pé kó ní kálukú kó mọ̀ wà greener pasture ni mọ bí tẹ́ mọ̀ wá sí ìròyìn tá à ń gbọ́ ní Libya yìí kì í ṣe nǹkan tó ṣe o àwọn obìnrin náà sì là máa gbọ́ sí jù ṣé bọ́n ọkùnrin náà wà ní Libya àwọn obìnrin là máa gbọ́ sí jù kọ́lọ́run ṣàánú o. ẹ jẹ́ wá dé Anambra àwa la mú ìkan wá fún yín tá a sọ wípé ìkan nínú àwọn aṣojúṣòfin l'Anambra tí àwọn ajínigbé tán pa lẹ́nu ọjọ́ mẹ́ta kínní ni o ọmọléègbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ state n'Anambra wọ́n pa á wọ́n wá láwọn méjì escape nù ẹ ti rántí ọlọ́pàá ti wá jáde báyìí ẹ̀ka ọlọ́pàá t'Anambra wọ́n ní ẹ mọ̀ dáwọn tó ń gbèrò ìyẹn lóhùn wọ́n láwọn méjì escape lóòótọ́ wọ́n níbẹ̀ tí wọ́n kì í ṣe major suspect mo bá lanu àti major suspect àti eléyìí tí ò major ìbá major general kó major brigadier suspect gbogbo wọ́n ní ordinary driver ni wọ́n mú ní bí wọ́n sì wá sálọ mọ́ àwọn ajínigbé mi kan máa tún lọ bá drive wọ́n tiẹ̀ tún wá lè gbọ́ èkóyè kan kú láwọn kúkú fẹ́ mọ́ bá àwọn agbésùnmọ̀mí ṣe iṣẹ́ pọ̀ ara wọn ni ó yẹ kẹ́ ẹ mú bàdá bu eléyìí tẹ́ wá ń jáde síta dẹ́ ń ṣe nínú kẹ́ ẹ jáde kẹ́ ẹ bí ọmọ Nàìjíríà pé ẹ mọ́ bínú á rí wọn mú padà ẹ wọ́n ń gara Nàìjíríà náà láti wọ́n gbọ́ pé wọ́n escape ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu lé sí ọlọ́pàá á tún wá dé studio á tún gbọ́rọ̀ lẹ́nu bọ̀dà Jídé TVC náà kàn lábùkù ẹ bá ń tẹ̀sí ní agbára. The two suspects now missing are not, for purpose of emphasis, they are not the principal suspects. They are drivers that drove vehicles for the suspects. That is not to say they have a right to escape. They are suspects, they partook in the crime. So we have a responsibility to go after them and produce them. How did this happen? For the negligence, any officer involved here? All over the world, people escape. But the difference is that within 24 hours, they are found. Because it's a function of the BVN, we have done the biometrics. So once they get anywhere, either to collect, to buy food somewhere, or they enter a supermarket, once they touch... There's a digital footprint. There's a network, and then you can identify where they are. With their telephone lines, the global communication system and all that. So people always escape, but you see, notice that in the next 24 hours, you get their pictures everywhere. This is where they are, and then you pick them up. That's the essence of, technology and all that. So it's not a good story. People just be laughing at us all over the world. And look, people escape all the time and they are never caught. I know in other countries too, sometimes it could be very difficult, but it's very rare. Here is a pattern that people get break hours, years. You can't get them. It's just a common pattern there. We hardly find it very easy to, a reflection of corruption, in our system. So that shouldn't have happened at all. And I'm sure they are staying somewhere now, probably staying in one house or the other, watching television, and nothing's happening to them with their telephones and everything. Ó dá ẹ káàbọ̀ padà ní pápá àpẹ ẹjá dé ọ̀dọ̀ àjọ NAFDAC èmi tí ẹ̀rù pé gbogbo ọjà tán náà wọ̀ wọ́n náà dán ní ìsàlọ́jọ́ sí wọ́n dé Ìdúmọ̀tà múlò wọ́n ti kógojá lórí gbogbo investigation wọn àti ọ̀tẹlẹ̀múyẹ́ tán ṣe káàkiri lórí oògùn fake táwọn èèyàn káàkiri wọ́n ní ókú nìbọn ro ọ̀gá wọn gangan ìyá yẹn àwọn náà wá wọ́n ta etí aṣọ wọn báyìí wọ́n ní ẹni sọ ń bẹ́ẹ̀ wọ́n ní àgbàtán làgbọ́lẹ̀ wọ́n ní àgbàtán làgbọ́mọ́lẹ̀ wọ́n ní àwọn fẹ́ gba àwọn ọmọ Nàìjíríà kúrò nínú kán mọ́ sí oògùn lò wọ́n ló ń pa àwọn èèyàn dẹ̀mí àwọn èèyàn légbodò àwọn náà béèrè pé kí ìjọba kan jọ kán mọ́ tójú bọ̀ pàápàá jùlọ àwọn sẹ́nítọ̀ pé kán sí òfin kan tí ó mọ̀ dá ẹjọ́ ikú fún àwọn tó bá ń ta oògùn fake eléyìí yàtọ̀ sí oògùn olóró oògùn fake lélẹ́yìí o normal oògùn tó ń tà fún aláìsàn wọ́n wá ń ta fake yẹ àṣé wọn tí ẹ tí kógojá lórí gbogbo sí ọ̀tẹlẹ̀múyẹ́ tán ṣe ní Ìdúmọ̀tà ẹ bá ń tẹ̀sí ilẹ̀ agbára ẹjá gbọ́rọ̀ lẹ́nu wọn gangan inú ọjà náà ti sọ. So we are not disturbing trade, we are protecting lives. We couldn't have done it ourselves without NSA. It is security risk for our country. And what BBC showed will break your heart.
young men that have been rendered useless. So what NAFDAC is doing is what NAFDAC is supposed to do. Safeguarding. There is no politics in what we are doing. No politics in what we are doing. Most of the shops are not registered by PCN. PCN registers sites and the people working at the sites. So the rules have been broken right from the beginning. And to see many of these products being in our own, okay, this is another one. Tramadol, 225. This will fry the brain of anybody. This will destroy the future of our country, our youth, our future. We cannot, because of trade, let people start continuing to needlessly. But we met with them and we will continue the operation because it is high time we did something. Like I said a week plus ago, enough is enough. We love trade. We have Office of Trade and International Relations in NAFTA. We want to foster trade, but not at the detriment of our people, not on the back of our people. But again, this process continues. We want to be sure that the people that are supposed to sell medicines are the ones selling medicines, and that they are selling the right medicines. If they don't, we will evacuate. That is the mandate the government has given us. Thank you very much. Ó dá wà ní ìjọba ìlọ ẹ̀ka àbọ̀ padà nínú gbogbo abala sanawole ní pápápá àwa mọ́ wọ́n mọ̀ fàyínlá àyà lọ́wọ́ àyà ọ̀rọ̀ kan ọba yìí ó yá wá gbé àwọn èèyàn wa débẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa abala comment section. Ó dá wọ́n ní abala ti comment section at ọmọ káàárọ̀ oòjíire wọ́n ní Aláàfin Ọ̀yọ́ kábíyèsí o ẹ pẹ́ fún wa àṣẹ Ìdùmarè. At Josephine Fadirepo, when Ogbeni Bobby Ibale, Jelly, the king of Oyo, is doing great work for his people. He also wants Oyo Health Center to stand out. More wisdom for him. What a love repete at the flower Yoruba Nation will stand for. At Olusegun Disu, when Ogbeni Bobby, ó ṣeni láàánú wípé àwọn North ti gba Kwara àti Kogi pátápátá ó ṣe mí náà láàánú o. Only referendum àti ìjà gbòòrò tààràtààrà ló lè dá àwọn ilẹ̀ wa padà sí ilẹ̀ Yorùbá. Àwọn sì fẹ́ dúró ńbẹ̀ nìkan, wọ́n penetrate, wọ́n fẹ́ gba ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá. At Abiodun John, wọ́n ní laptop shop ni wọ́n lọ jí nínú shop yẹn sá. Wọ́n tẹ love rẹpẹtẹ. Laptop làwọn olè yẹn lọ fi kíní jí. Hey, ọkọ wa gbádá, ìyàwó wọ ìjáàbù, ọmọ náà wọ ìjáàbù. Oga bẹ́ẹ̀ ni at Megola wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta wà yá ń kọ àyáwá o laptop ni àwọn ẹbí yẹn ń jí ní ṣọ́ọ̀pù yẹn o àwọn alápá má ṣiṣẹ́ ẹ ṣe tẹ́ gbé wa débẹ̀. Ìyá wa Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby ó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà gbé IBB lọ sí ilé ẹjọ́ fún ohun ibi tó ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà àti Nigerians ẹ̀rí tán rẹ́rìn tán dọ̀wẹ́kẹ̀. At Bayo Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí àìkú iṣẹ́ ọpọlọ o àmọ̀jọ́ ń ṣe ni Ayọ̀dèjì Balógun ló kọ orin àkọwọlé ètò ní o bẹ́ẹ̀ ni tí gbogbo ayé mọ̀ sí Wizkid. In a civilized society, IBB was supposed to be prosecuted for crimes against humanity. This will never happen in America. Yoruba Nation, please come quick. Ẹ bá mi kí àyà náà ń gbọ́ wọ́n tẹ love àti flower sí. Your news is second to none. Kásùn rè o àti sùn àtúntì jí báyìí ọpẹ́ fún Elédùmarè gbogbo ayé náà ló ń sọ wọ́n ní ẹ̀wọ̀n ló yẹ ká IBB kú sí. At Abiakinsemoyin mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kan alẹ́ o àti ìsinmi òní o mo kí yín mọ́ mi ẹ̀yin náà a kú ìsinmi o wọ́n ní kò sí ènìyàn mọ́ àyàfi ọ̀tá o ó máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi láti máa gbọ́ irú àwọn ìṣẹ̀lẹ̀ báyìí Olúwa á sì máa tọ́ wa sí ọ̀nà àmì o inú ẹ̀dá jìn kódà ó ju ọ̀run lọ o. Ìjìnlẹ̀ ọ̀rọ̀. Ìyá wa Modinat Solomon wọ́n ní yes he deserved to be jailed, everlasting damage to the entire nation. IBB náà ni. At Yomi Henry wọ́n ní the man is telling the truth, people need to be careful. Èwo nú àwọn mánu yẹn o ṣé is IBB. At Motilola Kọ́mọláfẹ́ wọ́n ní ìbádára kí T-Pain lọ́wọ́ sí Yorùbá Nation báyìí o kí òun náà má tún gé ìka àbámọ̀ jẹ láìpẹ́ o nítorí bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ Ọlọ́run ti gba orílẹ̀-èdè Yorùbá fún wa o. Kọ́lọ́n jẹ́ kan fi sọ̀gbọ́n ẹ̀rín ní gbogbo wọn rè rín níbi book launch ìsọnù tí Babangida lòun ṣe.
Atakim fọlọ́run sọ Esther Ọláìtàn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wa débẹ̀ ibà confam mú ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀wọ̀n bú sẹ́rìn wọ́n ní you're doing well and àyà àwọn àfa òpòrọ̀ ni wọ́n o ìkọkúkọ ni wọ́n ń kọ́ àwọn ọmọ tí wọ́n kọ́ ní kéwú ohun tí wọ́n bá kọ́ wọn ni wọ́n máa ń ṣe o ó dàárọ̀ wọ́n tẹ love sẹ́mi àtàyà ó dà ní fi sàmù gbogbo ilé ó yẹ ẹja jọ pin. Agbusola Blessing wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby thank you for all you do. Èmi náà dúpẹ́ lọ́wọ́ yín. Àìdúpẹ́ ara ẹni. Wọ́n ní who knows where the donations on the book launching is going? Who knows who are funding Boko Haram? PBAD has killed some Northerners. Yoruba nation no going back. Yeah, wa títí láyọ̀ member wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are three much. Ó ti kúrò too much. Wọ́n bú sẹ́ni wọ́n ní mo gbá ti orin àti ijó yín yẹn o. Your swagger is always joyful. Mo ń gbádùn àwọn ìròyìn wa lójoojúmọ́. Mo rò pé ẹ fẹ́ ní mo ń gbádùn ìròyìn. Mbà ní ìròyìn wa náà ni gbogbo wa lájọ ní. Wọ́n tẹ love wọ́n ní happy weekend. Happy weekend to you too ma. At Moji Adesanya Yamini, he is still denying the execution of Delegiwa, word of Mariam's son for Bongo Ikwe and many others. Wọ́n pọ̀ yẹ́yẹ́ tó tọwọ́ ìṣèjọba Babangida lọ́sọ̀rùn àrèmọ́bọ̀ àti Jẹ́mílà Àgbájé wọ́n ní pẹ̀lú ìjáàbù well gbogbo ẹ̀ ti dojúrú ìjáàbù kọ́ ní ẹ̀sìn mọ́ àbí kò ní ẹ̀sìn mọ́ kí Ọlọ́run ṣàánú wa wọ́n fi ìjáàbù jalè. Hey! At Jesus is Lord wọ́n ní ibà akékaka kọ́ Ọlọ́run ò gbọ́ tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ yóò ṣe tọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ yóò ṣe. ẹ má bínú mo ti sọ dórin wọ́n ní ẹ̀san lókè lórí Àpábíò tí Sàràkí yàtọ̀ sí èyí tí ó ṣe sí Natasha gédégédé o Àpábíò ń lo authority ego àti retaliation ló ń lò lórí Natasha ó yàtọ̀ lóòótọ́ torí ọwọ́ jẹ̀lẹ̀ńkẹ́ ni Bukola Saraki fi bá Àpábíò mú gbà náà. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Motúnráyọ̀ Fátilé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyá ẹ kú iṣẹ́ fún ìròyìn tó ń panilẹ́rìn tó tún ń kọ́ni lọ́gbọ́n èmi àtàwọn ará ilé mi ò lè ṣe láì má gbọ́ ìròyìn yín lọ́jọ́ kan mama boys from Ottawa ẹ̀mọ́ báńkì àwọn boys yóò dáa fún ìwọ̀n ní wáyìntì. At Jùmọ̀kẹ́ Òbísànyà wọ́n ní Wùmí náà fẹ́ kọ ohun ẹ̀ náà kọ o wọ́n ní go and do the DNA all this you're talking about doesn't count. Where have you been all this time? You lie too much. Go and do the DNA. After the DNA people will know the next step to take. Where are all the M properties? Baba is not lying. He's tired of asking her to do the DNA. What will Baba do again? She had insulted Baba most of the time. Please tell her to do the DNA. You're lying from a reliable source. You fight with him all the time. Yeah, mi Olúṣọlá Adébáyọ̀ náà fi kún wọn ní ibo ni dignity Wùmí lọ́wọ́ ó ti gba apá òsì òun gba apá ọ̀tún. Wọ́n ní ṣe lẹ́yìn ọdún kan ni ó wá ń to bótò bóró láì nítìjú kí ó lọ sọ òótọ́ sí ibi ikú ọkọ rẹ̀ ṣe ṣẹlẹ̀ kó sì lọ sí DNA ní ọ̀nà tí ó tọ́. Age 16 ni mo bẹ̀rẹ̀ secondary school. Gbọ́n Wùmí ń lé ọkùnrin kiri láti age 13 ó yé mi náà lẹ́nu nígbà tí mo gbọ́ age 13. Níbo ń ya rẹ̀ wá. Bẹ́ẹ̀ náà ni at Isaac Strong Tower wọ́n ní unfortunately Nigeria border is the worst criminal gateway, so porous and dangerous than airport where anybody can buy their way. That was why the Binance criminal escaped. Tọ́mọ̀ ni ibi tó gba escape nù. Gbayawu lọ́nà bọ́dà sílẹ̀. Orílẹ̀-èdè tí ó bá sì ti lè sì kí ọbọ̀dà rẹ̀ irúwọ́ ògiri wá ebi torí ẹ̀ ní Trump ṣe ń pariwo tó yarí pátápátá tó lóhun ò ní gbà ara ẹ̀ náà ló fi ń dìpọ́tù àwọn èèyàn ẹ sì kí ọ̀bọ̀dà. Bẹ́ẹ̀ náà ni at Fausat Garba wọ́n ní ìbàlẹ̀ jẹ́lì Babangida mọ̀ọ́mọ̀ má gbé ìjọba sílẹ̀ fún Abíọ́lá ni nítorí pé ó fẹ́ mú àdéhùn láti jẹ́ kí àwọn general akẹgbẹ́ rẹ̀ náà wá ṣe ìjọba tiwọn náà gẹ́gẹ́ bí àdéhùn àárín ara wọn ni kí Ọlọ́run jẹ́ kí ìjẹ́wọ́ gbangba yìí ta ààrẹ Tinubu jí láti lo àsìkò rẹ̀ yìí fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá kọ́lọ́n jẹ́ kí wọ́n kan sọnù kan tó sọnù. Bẹ́ẹ̀ náà ni at Dorcas Rodolúwa tún mi ṣe ìyá mi dáadáa wọ́n ní Ayọ̀dèjì Ibrahim Balógun ló kọrin yẹn Wizkid irọ́ tí Babangida pa ju June 12 lọ́wọ́ a gbọ́ pé Kọ́lá Abíọ́lá fẹ́ ọmọ Babangida nígbà kan kí ìyàwó Mohbad lọ ṣe DNA ọmọ ẹ̀ láìsí àbòsí from Providence Rhode Island mo láì bẹ́ẹ̀ sí kó gbogbo point yẹn tẹ́ sáré bá ń kójọpọ̀ sáàárín 5 lines torí ọ̀pọ̀lọpọ̀ messages tó ju 5 lines lọ mo ń fi ẹ̀gbẹ́ ojú kan wò yín ni mo kàn mọ̀ lóyìn làwọn messages yẹn díẹ̀díẹ̀ lónìí ni o. ẹja wa lọ sọ́dọ̀ ìyá mi Mabel Akínbọ̀bọ̀ láwọn ní ọlọ́gbọ́n di orí ẹja mú ni o òní Tinubu kọ́
Oko ọgbọ́n ni o, most highly placed women are unbendable. This case is political. Most state CJ, Chief Justice in Nigeria, are women. I was once a judge in Nigeria. Lóòótọ́, a ní judge láàrin wa. Ayé mi o, yé. Sẹ́yìn gbádùn mi. Most of aláàláwọn èèyàn lambi, most of highly placed women are unbendable. That's why they are not married. She's not the only female lawmaker. Bẹ́ẹ̀ ni. George, ẹ jẹ́ n kún orúkọ yín pé. Adájọ́ Mabel Akínbọ̀bọ́lá ṣe é sáàgbà fún Yorùbá Nation. Àwọn arúgbó yín tó pọ̀ o, yóò dáa fún yín mọ́ mi. Adájọ́ àgbà. Bẹ́ẹ̀ náà ni at Dúpẹ́ Àlàbí, wọ́n ní if you go to Nigeria with expired passport, you must have Nigeria visa on your USA passport or else you will be interrogated. Ṣé lóòótọ́ torí cases torí ẹ̀ mo ṣe níṣẹ́ rí ẹ mọ̀ jẹ́ àfi ọ̀nà kan wọ́jà lọ́rọ̀ yìí ẹ mọ̀ jẹ́ àfojú kan wo àìmọye àwọn èèyàn tán tí ní passport o. Ká fi USA ṣe sample ẹni tí ò tí ní passport tí visa rẹ̀ sì ti expire tó fẹ́ lọlé wọ́n máa gbà kó lọlé o. Kéèsì yẹn tún yàtọ̀ sí ilé ìtẹ́ǹsọ òótọ́ lẹ sọ ṣùgbọ́n kéèsì yẹn tún yàtọ̀ sí ilé ìtẹ́ǹsọ yìí nítorí gbogbo èèyàn kan ló ní passport ẹlòmíì resident ló ní tó bá sì lọlé wọ́n máa ń kàn ń pa fún wọn kán tó kúrò ní Nàìjíríà pé kán dúró gba passport tuntun kán renew passport wọn. So àwọn cases yìí bí status èèyàn bá ṣe rí ló sì máa ń ṣẹlẹ̀ wọ́n ló happen sí àwọn ní 2023 sẹ́yìn náà rí báwọn 2023 lẹ́sàn 2025 láwàá policy ìjọba náà tún wọ́n yàtọ̀ wọ́n máa change ẹ̀ wọ́n ní we are released after we let them know that our period of stay was not enough to renew the passport. Eventually we were permitted to board. Torí wọ́n máa béèrè lọ́wọ́ yín pé kí ló dé tẹ́ ẹ̀ ṣe renew ẹ̀ nígbà tẹ́ lọ Nàìjíríà ṣe rí pé cases yẹn ó yàtọ̀ mo láì bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni at Ọlọ́ládé Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby I like you so much èmi náà like yín mo tiẹ̀ nífẹ̀ẹ́ yín ni please don't listen to Mohbad daddy kí ló dé kí wọ́n gbọ́ tí wọ́n ẹnu pátì méjèèjì là wọ́n gbọ́ àlè gbọ́ tẹnu èèyàn kan káwá gbọ́ tẹnu Wùmí nìkan kò ní dáa Ọlọ́run kò ní jẹ́ ká ní bàbá òsì apá ọmọ jà yìí ṣé bàbá Mohbad ló wá pọmọ rẹ̀ ní ìmọ̀ mi ọ̀rọ̀ ìlágbára o ẹ̀yin náà ó ti fi hàn pé ń gbèsè yín Wùmí àwọn ògbèsè yín èèyàn kankan ń bí o ṣùgbọ́n á gbọ́rọ̀ ẹnu àwọn méjèèjì torí justice làwọn wà fún wọn nítorí ogún ni bàbá Mohbad ṣe ń fi òkú ọmọ wọn tàfàlà láti bí ọdún méje àmọ̀ sí rí nínú sú wọn kò mọ̀ ní kàn wá àmọ̀ sí inú sú wọn ó fi òkú Mohbad ṣe àwúre irọ́ èmi ò gbáǹtẹ̀ sọ yìí iṣẹ́ ìwà ń bẹ̀ receipt ibi tán ti fi ṣe àwúre dà nítorí ẹ kì í dájọ́ oró ọlọ́rọ̀ kò ní bá tiwa jẹ́ àmì ẹ̀yin náà ti ń dájọ́ ọlọ́rọ̀ yìí àdúrà tẹ́ ṣe yìí ẹ ti ẹ̀yin náà ti ń dájọ́ bàbá Mohbad ẹ̀sìn ara wa sì ní ń bì ẹ̀sìn mọ̀ pa àwa ìdájọ́ èèyàn ń bì ó dá ẹ já mọ́ bá ìtòbọ̀ àdúrà tẹ́ gbà làwa náà gba ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní bá ti ajẹ́ ẹ mọ́ dájọ́ ẹlẹ́jọ́ o bẹ́ẹ̀ náà ni àtàrin adé ìyá mi dáadáa wọ́n ní hello Mr. Bobby Wunmi is inconsistent in her words. Her conduct in this interview speaks volume about her. She should tell the people what kilo pa Mohbad, how the guy buy and what that is what people are asking. Àbí wọ́n ní kó yé pẹ̀kọ̀rọ̀ mọ́ kó lọ tààràtààrà àtìyáwá Olúbùnmi má jẹ́ kó dùn mí mẹ́mbà wa ni wọ́n ní ó Bobby Ọlọ́run ti mú Babangida kò lè bọ́ ńbẹ̀ ìdájọ́ Ọlọ́run ju tẹ̀dá lọ wọ́n tẹ love wọ́n fi flower sáàrin wọ́n ti ẹ̀ pé mẹ́rin ni love mẹ́rin flower kan love mẹ́rin yọ̀ọ̀dà fún designer ní fún àyà àti ọ̀gá rẹ̀ ìbá tojúbọlé mọ bí ọbẹ̀ gbé dùn yọ̀ọ̀dà fún ìyá mi ọbẹ̀ dùn lọ́dọ̀ yín bẹ́ẹ̀ náà ni at Remy wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bọ́dà mi mọ̀ dáhùn bí ajá kò bá rí ajá kì í gbó both of them were good friends the same MKO decamped to NPN to Shagari NPN party that's what Nigeria problem started. Awolowo will have make Nigeria second best country in the world behind America. Start of golden age has just begun. God bless President Trump. God bless President Trump. Ṣé ẹ rí wọ́n ti fi America ṣe ẹ̀gbọ́n mi
ẹ tún sọ̀rọ̀ Awólọ́wọ̀ àti Nàìjíríà láyé Awólọ́wọ̀ ẹ tún ní second best ni ó jẹ́. Ó dáwọ́ at Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọn ní àpábí òun sí Natasha ṣùgbọ́n Natasha kò wo ibẹ̀ o ẹ̀yìn alárinà ó wá bọ́ sí ìkanra fún àpábí alárin ẹ ti sá lárin náà nígbà tẹ́ wà ní primary school fáwọn ọ̀rẹ́ ẹ̀yin lẹ̀ mọ́ obìnrin bẹ́ẹ̀ náà àbẹ́ mọ́ deliver letter. Ẹ jẹ́ síwájú torí sísún láyé bá àti Timothy Oyèdélé bàbá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ọkọ lólórí aya according to my own Bible be ye home or abroad ẹ ti ẹ̀ tún fi King James version kọ òyìnbó. Let us know the simple truth but we have to respect and love each other. Thank you. Bẹ́ẹ̀ ni ẹ gbà ọkọ lólórí aya lóòótọ́ ṣùgbọ́n ń táwa fi ṣàpàwé lánàá ni wípé àwọn ọkùnrin kan máa ń lò láti àyáàdì obìnrin ẹni tí ò bá ka obìnrin sí ìlú tán bá ti gbé tó tán bá ti fi tóbìnrin ṣe ẹ wo gbogbo òyìnbó tá à ń sọ lónìí wọ́n fi tóbìnrin ṣe àwọn náà gbà wípé ọkọ lólórí aya ṣùgbọ́n wọ́n jẹ́ kí ọkọ tẹ ráìtì obìnrin mọ́lẹ̀. Obìnrin ní ráìtì láfíríkà obìnrin ò ní ráìtì wọ́n ń fìyà èmi ò sọ ti yín o ṣùgbọ́n àwọn ọkùnrin ń fìyà ju obìnrin láfíríkà. Ìjà sọ tọrọ síbi tọrọ wa. Ẹ̀yin náà sáà rí fọ́nrán tá a lò níbi ní lérèfé tí bàbá kan ní kí ló dé tóbìnrin tó ń pàṣíwọ́ọ̀dù fóònù ẹ̀ ṣùgbọ́n òun ní obìnrin tó pọ̀ òun lè pàṣíwọ́ọ̀dù fóònù òun. Ṣé ara ọkọ lólórí aya náà nù? Injustice nìyẹn náà. Àtàràṣídà Adékọ́lá mo kí n dáadáa òun ní Ibrahim Babangida Olúṣẹ́gun Ọbásanjọ́ àti àwọn tó kù aṣẹ́wó sọnù jàgùdà ń wá ẹni òfò ń wá ẹni àdánù yé ọ̀rọ̀ ńlá. Ènìyàn burúkú ni àwọn tí ó bá ń sọ wípé ṣé Wàsíù Àyìndé jẹ ọ̀gbẹ́ni yẹn lówó ni Ọlọ́run Olódùmarè yóò rán aláàánú sí ọkùnrin yẹn ọpọlọ yín ò ní dàrú Ọ̀gbẹ́ni Bobby tí àwọn tẹ lọ́ọ̀fù sí arẹpẹtẹ o ó dà ẹ ṣeun yóò dà fún yín. Àtòmítògùn Dennis wọ́n ní ibà àjàntí èlé yẹn lẹ́ẹ̀mí lẹ́ ń pè ní ibà àjàntí èlé àwọn tó rè fi ìjáàbù jalè lákọrin fún ẹ ti yá sọdọyè ó dáa mú gbà. At More Adéyẹmọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby the NDLEA might work on information and intelligence because those hard drugs perfectly packed in the hidden part of the vehicle. Ẹ kó ètò sáà wọ́n tẹ lọ́ọ̀fù sí àwòtọ́ ni ó lè jẹ́ intelligence ó dẹ̀ lè jẹ́ bóyá wọ́n ti ní ìmọ̀ ẹ̀rọ kan tán ń lò tán fi ń dictate. Àtolúwọlé Bákàrè mo pàdé yín ní prógráàmù ìyá wa lánàá yóò dáa fún yín. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n tí mo kọ́kọ́ rí mbẹ̀ náà nù. Wọ́n ní mo rò wípé àwọn tí Babangida ti pa tó pa lẹ́fẹ̀ẹ́ tó pa ti ń ṣẹ́wọ́ sí i. Ẹ bá ó lè wọ́n rí wọn lójú àlá. Ẹ bá mi advice bàbá Tinubu kí o kó wa kúrò nínú oko ẹrú tí àwọn ọmọ Yorùbá wà yìí o. Wọ́n tẹ love sí a from Olúwọlé in Dallas, Texas. Yóò dáa fún yín. Àti ìyá mi Hannah Osu wọ́n ní ẹni tí ó kọrin náà ní Ayọ̀délé Balógun Wizkid ló kọrin tí a fi wọlé lónìí. Ọ̀gbẹ́ni Bobby God Almighty will crown all your efforts and aya in Jesus mighty name. Wọ́n tẹ love rẹpẹtẹ from Easton, Texas. Amen. At Raimi Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Aborúbọyè Kogi is in North Central. Àwa náà ti rí bẹ́ẹ̀ wọ́n ti gbalẹ̀ Yorùbá méjì Kwara Kogi. At Ekudayo Folowosele wọ́n ní thank you for your show at all time. I personally love hearing you all the time. And àti àyà náà wow yóò dáa fún yín yóò dáa fún yín mo tún sọ yóò dáa fún yín láti odò inú mi yóò dáa fún gbogbo wa. Àtinà Ọláfúsì wọ́n ní Ọ̀gbẹ́ni ọgbọ́n ọ̀rọ̀ ọlọ́mọ ni ó ga fún bàbá IBB yìí o IBB ń kà ní o ó yẹ kán ààrẹ sí bàbá yìí ni o ṣùgbọ́n bàbá Tinubu ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ nítorí bàbá Tinubu sọ wípé ó ṣe ìrànlọ́wọ́ fún òun wọ́n wá fẹ́ foró yaró ó dà ó ẹ sọ fún bàbá yìí kó jọ kó gba Yorùbá ní sọ fún wa o ẹ gbọ́ bàbá Tinubu ẹ kú iṣẹ́ ìròyìn béèyàn kan bá fagilé June 12 tẹ́yìn sí padà dé tẹ́ fún àwọn Yorùbá nation kojúbá náà lọ ẹ ti gbẹ̀sánú wọ́n tẹ lọ́ọ̀bù sí a bẹ́ẹ̀ náà ni wọ́n fi òdòdó lé yóò dáa fún yín. Abẹ́rí ni tó mú odidi ààrẹ ológun wọ́gi lé June 12 tí gbogbo ayé ń retí táwọn èèyàn sì kú lọ kó kí ààrẹ Tinubu náà sì gbẹ̀sán kan declare Yorùbá nation kojúbá náà lọ. At
Aminat Akanbi wọ́n ní as the old woman said àṣẹ ọ̀rọ̀ ọ̀gùn bẹ́ẹ̀ ni lórí àáfàá tó pa ọmọ ọlọ́mọ àṣẹ́gun kò yí padà. Atsami Odutayo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Wizkid ló kọ orin náà. Ọ̀gbẹ́ni Bobby, you're just too wonderful in this your job. Wọ́n tẹ love sí a wonder tẹ rí yẹn Ọlọ́run ni ìfarahàn Ọlọ́run lẹ́yìn pè ní wonder yẹn. Tó bá jẹ́ mi nìkan lẹ dárí ordinary lẹ rí mo jẹ́ nǹkan kan Ọlọ́run náà ni mo dá ògbógo padà o. At Comfort Famurewa yọ̀ọ̀dà fún yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà iṣẹ́ yín kò ní dìbàjẹ́ wá ṣẹ́ Ìdùmarè Ayọ̀ Balógun Wizkid ní olórin wa náà o ju gbogbo ẹ̀ lọ kí wọ́n tètè bá wa gbé Yorùbá Nation wá o. Bẹ́ẹ̀ náà ni àtàdétọ́lá ìnà wọ́n ní ó Bobby àpò ètò ọlọ́mọ ìlú tòní Ọlọ́run á máa bá wa ṣe àṣẹ Ìdùmarè àbámọ̀ ló ń gbẹ̀yìn ọ̀rọ̀ Babangida. Wọ́n ní ó rò pé tí òun bá kọ ìwé jáde lórí MKO pé Ọlọ́run yóò dáríjì òun ẹ̀rí ọkàn náà ni olójú ẹgbà lọ Ọbásanjọ́ náà máa tó kọ ìwé tiẹ̀ náà láìpẹ́ ó ti kọ́ Yorùbá Nation no going back wọ́n tẹ love wọ́n já òdòdó lé. At Makanju anífowóṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi wọ́n jẹ́ wọ́n ní ẹ kú ètò Ọlọ́run á máa bá wa tó àṣẹ Ìdùmarè nípa àwọn tó ń borí ṣùgbọ́n tó ń jí nǹkan ní store wọ́n ní mo lọ sí store ẹni yẹn wà níwájú mi ó ní báàgì ní abẹ́ aṣọ yẹn ó ń kó nǹkan sínú rẹ̀ bó ṣe ń jáde nìyẹn wọ́n máa ń ṣe lọ́jà náà ní Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni àti Josephine Aláwìyé mọ́ mi dáadáa wọ́n ní nípa ti Babangida ẹ̀rí ọkàn ló ń dààmú ẹ̀ o ẹlẹ́dàá ló ní ìdájọ́ lọ́wọ́ ṣé ó ṣẹ̀ṣẹ̀ jí lójú oorun ni Yorùbá Nation yóò ṣojú wa àmì àṣẹ Ìdùmarè. At Ola Adewale wọ́n ní do you know that your representatives in the National Assembly are doing boju-boju on state creation and it is theatrics for the 2027 transactional election òyìnbó ńlá wọ́n ní àdọ̀gbọ́n jalè lórí wọ́n ti sọ election ti transaction mọ́ lọ́wọ́ àwọn ọlọ́gbọ́n wà pẹ̀lú mi ń bí o mo sì ń kọ́gbọ́n lára kọ́mẹ́ǹtì. Bẹ́ẹ̀ náà ni Tóyìn Adéoyè wọ́n gbóhùn sókè wọ́n ní ibà lè jẹ́ lè mú jẹ́yìn o ibà everything good bẹ́ẹ̀ ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn tí ò common tó ń gba ojú fèrèsé wọ́n ní wọ́n ń gbójú fèrèsé wọlé àwọn ń yọjú lójú fèrèsé ni wọ́n wá kó fúláwà lé ojú fèrèsé náà kó fúláwà sí tí mo fi náwó mu. Kudos to my brother wọ́n tẹ love grandma Adéoyè láti ìpínlẹ̀ Florida mọ́ mi yọ̀ọ̀dà fún orílẹ̀-èdè USA Yorùbá Nation káfàtà no going back láìláì happy weekend ire o mọ́ mi grandma yọ̀ọ̀dà fún ẹ̀mí yóò gùn fún wa dáadáa yóò sojú yín Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Títílayọ̀ Ìbánjí wọ́n ní Bobby love ń jẹ́ yín wọ́n ní lóòdù ọba ọkọ̀ wa èmi náà nù ilé ayé lẹ́rí yìí o ẹ jẹ́ gbogbo àwọn ẹ̀jẹ̀ ní mọ̀ ń ká wọ́n ní ẹ̀jẹ̀ gbogbo àwọn tí Babangida pa yìí ló ń ké lórí ìrandíran wọn ó ti fẹ́ lọ bá Ìyàngídá ìyàwó rẹ̀ òkè ọkọ ní Babangida ìyàwó ní Ìyàngídá ọlọ́gbọ́n pọ̀ bí mọ̀mọ́ mi Ọlọ́run ní gbà mí lọ́wọ́ yín kò ní gbẹ̀yìn náà lọ́wọ́ mi. Jesus is Lord wọ́n ní God bless you I love your speech lórí ọ̀rọ̀ àwọn obìnrin ẹ̀sẹ̀ sà what a man can do women can do more than you guys. Sóbìnrin ni yín ni Jesus is Lord ọkùnrin mọ́ ojú ọkùnrin mọ́ fi wòyìn abájọ ẹ̀ǹgbẹ́ sóbìnrin lẹ́yìn. At Anointed wọ́n ní God bless you Ọ̀gbẹ́ni Bobby and you too sir and àyà ájú yín ṣe lórúkọ Jésù àmì o ọjọ́ iwájú Nàìjíríà ti lọ sínú ọ̀gbun àìnísàlẹ̀ yéé. Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ kí Olúwa mú gbogbo wa débẹ̀ àmì àṣẹ Ìdùmarè. At Gabriel YM wọ́n ní ibà wait and get paparazzi ibà wait and get oríṣiríṣi picture ṣé photographer ni wait and get wow. Ìyá wa Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ ti jẹ́ kí àgbálùmọ̀ gbogbo wa jẹ́ o ṣé ẹ fẹ́ fà wá lọ sílé lọ jẹ àgbálùmọ̀ ni àbẹ́ rí nǹkan ó wù èmi náà ni ṣùgbọ́n mo jẹ́ lọ́kàn mi yóò dáa fún yín wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni wọ́n fi sunshine sí láàrin àbí kí ni mò ń wò yìí sì bu ẹ̀rín yín ò ní dìbànújẹ́. At Kenny Boy wọ́n ní all what she can do for Baba and the family is to do the DNA to care the boy is what they asked for to do also because of the boy in future because they will bully ọ̀dà ọ̀rọ̀ yín yé mi ń wò fẹ́ pé òyìnbó yẹn nítorí YouTube ò ní gbà ọ̀rọ̀ yín ti yé wọ́n sà ní ó lọ ṣe DNA. At Adétayọ̀ Adégẹyè wọ́n ní ó Bobby irọ́ pọ̀ nínú àwọn ọmọ lẹ́nu lẹ́fẹ́ kọ́ lónú lẹ́kọ́
Ọ̀dà lẹ́nu ọmọ Nàìjíríà àti pé wọ́n ń fẹ́ dẹ́rù sọ́kàn àwọn ènìyàn, dẹ́rù bà ẹni tí kò tí ì níwèé. Wọ́n tẹ love rẹpẹtẹ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá from Newark, New Jersey, USA. Òótọ́ sì ni gbogbo bó ṣe ń gbé ìròyìn pásítọ̀tì àwọn tí ò níwèé ó mọ̀ bẹ̀rù ni. Àti Rasheedat Mojirola wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tí àti àyà ẹ̀kọ́ iṣẹ́ ìlú Ọlọ́run á wà pẹ̀lú yín àti gbogbo ilé wa mi ò Yorùbá National now. Wọ́n tẹ love wọ́n ní Wizkid ló kọrin yẹn o. Flower náà wọ́n gbé sí love lẹ́gbẹ̀ẹ́. Ìyá wa Sade Ibironkẹ́ olórí Sade Lótò wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ iṣẹ́ ẹjọ́ ẹ bá wa sọ fún Emir ìlú Ìwó kí wọ́n yé da ilẹ̀ Yorùbá rú, kí wọ́n lọ kọ́ ọgbọ́n àti ìmọ̀ lọ́wọ́ bàbá wa ọba Ọ̀wádé Aláàfin Ọ̀yọ́. Ire o Yorùbá Nation going back. Wọ́n tẹ love rẹpẹtẹ yóò náà mọ̀ kọ́gbọ́n bí ò bá tún sí lára. Atlamidi Jamiu wọ́n ní ẹ̀kọ́ ètò Yorùbá Nation going back. Yorùbá Nation náà Babangida kò ní àlàáfíà ní ayé àti ọ̀run, àṣẹ Ìdùmarè. Yorùbá Nation now ìpè náà fún Babangida tí wọ́n o. At bàbá mi Richard Bídàpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby allegedly Babangida annulled the June 12 intentionally. Wọ́n ló mọ̀ ni. Bẹ́ẹ̀ ni bàbá Falana náà sọ. Ó yá mòró mú bọ̀ ẹja ọ̀sán. Ìyá mi mòró wọn Adébọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington ọ̀rẹ́ aṣekúpani Babangida tó ń ṣe ètò ìkówójọ fún àwọn ìran rẹ̀ kí wọ́n má bàa tòṣì mọ́ lẹ́yìn ikú rẹ̀. Àwọn tí wọ́n ń wá náà wá ń kó irọ́ rẹ̀ jẹ bí Indomie. Only Nigeria only Nigeria ló ti lè ṣẹlẹ̀. Abikayo Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, I'm asking what's the meaning of immunity for all those Nigerian leaders? Babangida has questions to answer. Wọ́n tẹ love sí àyà ni ó wà báyìí dáhùn. Orí prógrámù yìí nìkan lọ́dọ̀ yín láàrin yín láàyà ti ní immunity. Àfọlọ́run sọ́ta nímọ̀lá kò sí èèyàn kan. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, why don't you allow Aya to present at Babangida launching book? Kódà Yorùbá Nation going back. God bless you and Aya. Wọ́n fẹ́ yín wá ta. Wọ́n tẹ love àti flower. Ó dá o ẹ káàbọ̀ padà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Aya sí dáadáa. Ó dá sí òtẹ̀ èèyàn kankan lẹ́sẹ̀ mọ́lẹ̀ lónìí torí Aya náà wọ́n mọ́ kọjá ààyè rẹ o. Ipò àgbà èèyàn mọ́ fàgbà sí o jọ o mọ́ rìn àgbà fín o wọ́n bọ́ sí ẹni náà ń bọ́ sí ẹni wọn pò kì í rìn àgbà. Aya mọ́wọ́ wẹ̀ omi bí ọwọ́ ta ló fi fọwọ́. Ó dá o ẹjókòó déédéé ẹjókòó dáadáa lẹ́ni Sunday kí ẹ wá nǹkan olómi tútù tẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà omi lèmi mú ń bì ẹ fi sómi. Ẹ fi sómi nìkan jẹ́ n tún ṣẹ́ díẹ̀ mú ẹ mọ́ bínú. Wọ́n ní a mọ̀ mú mi dáadáa ẹ fi sí omi nìkan. Mo mọ̀ mú sẹ́nu kẹ́ lè rí pómi ni ò tó rẹ́ lómi ò ní ṣe la bu nǹkan bẹ̀. Àbú nǹkan mú o àṣẹ nǹkan mú omi la mú. Ẹnìkan ìbomi sọ̀tà. Omi làbùwẹ̀ omi làbù mú. Ó dá o ní pápápá. Ẹ jẹ́ kí ìmọ̀ àmọ́ gbé yín débẹ̀ gbogbo bí tá a ti mẹ́nubà orí ọ̀rọ̀ Babangida gan náà láti bẹ̀rẹ̀ torí ọ̀rọ̀ rẹ̀ gbáǹkọ́gbì ní àbí ká bẹ̀rẹ̀ lórí ẹjá bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo àwọn tó ti kàwé yẹn yóò tètè yé wọn ìròyìn tá a fẹ́ ka èyí tẹ̀ tí kà á yóò yé ẹ̀yin náà. Èèbù ló kọ́ ṣùgbọ́n àwa ìṣe èèbù bí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n ní president fún kọmitì lára àwọn èèyàn tó tẹnu àbùkù lu ìwé tí Babangida kọ tán sọ wípé eléyìí kì í ṣe ìjẹ́wọ́ o gbogbo ń táwọn ọmọ Nàìjíríà ti mọ̀ ni o wọ́n ló fẹ́ fi ìwé ìtún confuse àwọn ọmọ ni o wọ́n ló tún fẹ́ fi dárògbòdìyàn lẹ̀ ni o ó sì fẹ́ fi pawó ó fẹ́ fi ṣe controversy wọ́n ní evil genus tí ń jẹ́ náà ló sì ń jẹ́ o wọ́n ní kò ronú pé wàdà kò sì bẹ̀rù ikú kọ́ ní ń bà yá wá kán tiẹ̀ sọ wọ́n ní bóyá àwọn tó pa ti ń ṣẹ́wọ́ sí mọ̀ ni ó lè ti mọ̀ rí wọn lójú àlà. Wọ́n ní president fún committee for the defence of human rights fún àwọn tó ń jàjà ẹ̀tọ́ ọmọnìyàn wọ́n ní Adéníran lórúkọ wọn jẹ́ ti sọ wípé ó yẹ kí Babangida jẹ ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ wọ́n sì ní inú ẹ̀wọ̀n ló yẹ kó ti jẹ́. Ó ní ìjẹ́wọ́ Babangida ó ní kò yọ ọ́ lẹ̀ nínú ìyà rẹ̀ o ó ní kò ní ọmọ jìyà o ó ní Babangida fóun àtàwọn míì táwọn ń jàjà ẹ̀tọ́ ọmọnìyàn nígbà náà sáàmọ́ tó kù ọjọ́ péréte tí ìwọ́de June 12 máa bẹ̀rẹ̀ níbi táwọn ti ń fẹ̀hónú hàn níbì kan ní agbègbè Ìkẹjà ó ní ó fagilé June 12 ó ní kò yàtọ̀ sí ìdìtẹ̀gbàjọba mo ní àwọn ọ̀dọ́gbọ́n rèé bẹ́ẹ̀ ni èmi náà wá ronú jinlẹ̀ mo ní àwọn tó fẹ́ dìtẹ̀gbàjọba àti wọ́ tí ó fagilé ẹni tí gbogbo àwọn èèyàn tán tẹ̀ka fún tí gbogbo èèyàn sì mọ̀ wípé àti ẹni tó wà nù Nàìjíríà àtàwọn
orílẹ̀-èdè òkèèrè wọ́n mọ̀, wọ́n testify sí, wọ́n jẹ́rìí sí wípé ìdìbò yẹn lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Ìwọ sì ní àwọn kan tì ọ́ torí ọjọ́ ọ̀la Nàìjíríà. Ibo wá lọ́jọ́ ọ̀la Nàìjíríà bọ́dé after 32 years. Ó sì wọ́gilé. Wọ́n ní kò yàtọ̀ sí pé èèyàn dìtẹ̀gbàjọba. Mo ní ẹ fi yẹn ṣe point 1. À ń bọ̀ ń bẹ́ o torí òun náà fìyà jẹ àwọn kan tó dìtẹ̀gbàjọba. Òun náà sì dìtẹ̀gbàjọba o lọ́wọ́ Buhari. À ń bọ̀ ń bẹ́. Ó ní Babangida, ó ní kì í ṣe ẹni téèyàn ń jírí. Ó ní kì í ṣe ẹni àjírí. Téèyàn bá jírí kórè padà sùn. Ó ní fífagilé tó fagilé June 12. Ó ní ó dàbí kú dìta ni. Ó ní kò yàtọ̀ sí kú. Ó ní Babangida dájú. Ó ní ó da ojú ìjọba alágbádá délẹ̀. Ó sì hùwà ọ̀daràn lòdì sí ẹ̀tọ́ ọmọnìyàn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n pa, àìmọye àwọn tí wọ́n jù sẹ́wọ̀n. Ó ní mo kó lè jẹ́ yín ni o, lèmi náà ṣe ń fi ìkanra sí. Ó ní àwọn tí wọ́n rán lọ sí exile náà kò ló ń kà. Ó ní lára wọn lòun wà, lára wọn lẹ́yìn ìgbà tó ń ṣẹ̀wọ̀n ni o. Ó ní lára wọn ni ààrẹ Tinubu tó lọ rẹ́rìn bẹ́ẹ̀ níbi book launch ẹ̀. Ó lára wọn náà wà. Ó ní àwọn èèyàn kúkú àìmọ̀dí unnecessary ikú tí ò wàrántì kan kú. Ó lò láwọn èèyàn kú. Ó ní bíi ti Délégiwá, Kudirat Abiola, Alfred Riwane ṣẹ́gbọ́ àti àwọn míì nítorí ìjákulẹ̀ látàrí June 12 election tí Babangida wọ́gilé. Ó ní Babangida ò tí ì sòótọ́. Ó ní irọ́ ló kọ sínú ìwé. Mo ní bàbá Falana náà sọ bẹ́ẹ̀. Ààrẹ ti gbàgbé ẹni tí ń sọ̀rọ̀ ni Mr. Adeniran ní sọ̀rọ̀ tó jẹ́ president for Committee for the Defence of Human Rights nígbà náà. Ó ní ọ̀rọ̀ sípò tó yẹ kí Babangida sọ o. Ó ní ṣùgbọ́n kò mẹ́nu jà. Mo ní ìyàwó kan náà sọ bẹ́ẹ̀ ní comment section lánàá wípé ṣé bí ó dárúkọ nígbà kan fáwọn ọmọ Yorùbá kan ló wà lẹ́yìn òun pé kí ló dé tí ò sì sọ̀rọ̀ já. Mo ní bóyá àti ìkàdé péèjì tó ti sọ nínú ìwé rẹ̀. Ó lóun ò lérò pé Babangida mọ gravity ohun tó ṣe. Ó ní kò mọ gravity ohun tó ṣe. Ó ní ó dá ìyapa sílẹ̀ láàrin àwọn ọmọ Nàìjíríà gidi gan-an ni. Ó ní nídìí èyí ó ní kán mọ̀ wo Babangida ran, kán mọ̀ wò kó ti dàgbà jù. Ó ní kán fọwọ́ òfin mu, kán kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Mo ní torí ọjọ́ ọ̀la Nàìjíríà ló lóun mo ní mo fi tí ìsáwàdà mo ní mo ti gbọ́ mo yá serious. Bàbá Bórísàdé náà sọ̀rọ̀ ká rántí bàbá Bórísàdé yẹn rántí wọn. Bàbá ní igbó nílé adẹ́tẹ̀. Ó nínú ẹ̀wọ̀n ló yẹ kí Babangida ti lo ìyókù ayé rẹ̀. Ó ní aninilára ni Babangida tó yẹ kí wọ́n fọwọ́ òfin mú pé ó wọ́gi lé ìfẹ́ àti ẹ̀tọ́ àwọn ọmọ Nàìjíríà láti ní ìjọba alágbádá tí wọ́n fọwọ́ ara wọn tán fi yàn. Ó ní crocodile tears ni Babangida tó ń tiẹ̀. Ó ló ń sunkún òjò àti oòrùn. Ó ní crocodile tears ni. Ó ní ẹkún òfìgé. Ó ní ọjọ́ ẹkún rẹ̀ ó ní kò tí ì dé. Ó ní asunkún rojọ́ ni tó fẹ́ tú ilé. Ó ní kì wá ṣeré ló fẹ́ tú. Ó ní Nàìjíríà lélẹ́ ìfẹ́ fi ẹjọ́ ó ní Nàìjíríà ló fẹ́ fi ẹkún rẹ̀ tú. Ó ní irọ́ ló ń pa o. Ilé tó ń sunkún yẹn. Ó ní ìwé yẹn á tún dá wàhálà lẹ́sìn ni. Táwọn bá sí ẹ̀tọ́ kán gbé Babangida. Ó ní ẹnu òpùrọ́ ìṣẹ̀jẹ̀ àti pé kò kábàámọ̀ gbogbo ohun tó ṣe. Ó ní ó ti bayé jẹ́ gan-an ni. Mo ní yes. Gbogbo táwọn èèyàn rẹ́rìn sí ẹjẹ́ wá lọ sọ́dọ̀ bàbá Fẹ́mi Falana tí mo náà tú àṣírí kan nípa vatsa tí tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Babangida. Kéèyàn tó lè pa ẹni tí wọ́n jọ ọ̀rẹ́ tímọ́tímọ́ tí wọ́n jọ dàgbà 20 children cannot play for 20 years là ń gbọ́. Wọ́n àti ẹjọ́ dàgbà ni wọ́n play ju 20 years lọ. Ṣé MKO ni wà ní waste? Mo kà ó. Falana ní Babangida dìtẹ́ẹ̀nì òun àtàwọn ọmọléèwé míì bàbá wà ní skul ńgbà náà nítorí pé àwọn sọ̀rọ̀ sókè lòdì sí ìjọba rẹ̀. Àwọn ganu sí máìkì láyé náà lọ́hùn. Ó ní Babangida torí ẹ̀ ni bàbá yẹn ṣe ń pariwo wípé báwọn èèyàn bá sọ̀rọ̀ sí ọ Tinubu só yẹ kí wọn náà máa kó àwọn èèyàn níwọ̀ tó jẹ́ wípé ntójú rẹ̀ rí láyé ológun. Falana tẹ́ ìwájú ó ní Babangida mọ̀ pa vatsa ni ibi làṣírí ti tú o.
pé irọ́ ló ń pa mọ́ vatsa pé ó fẹ́ dìtẹ̀ gbàjọba pé vatsa ò dìtẹ̀ gbàjọba. He said, and I quote, only I was left in detention late Yinka Odumakin, ẹran ti bàbá yẹn náà, by ọkọ Mrs. Odumakin, and others were expelled from the university in Ife and Onzuka. Some students were taken to a tribunal and I defended them. Ó ní òfin tí Babangida fi pa vatsa kò sí nínú òfin Nàìjíríà tí wọ́n máa ń fi pa ẹni tó bá dìtẹ̀ gbàjọba. Ó ní kò sí. Ó ní lẹ́yìn tí wọ́n mú vatsa tán sínú àhámọ́ ni wọ́n sáré lọ sí arúmọjẹ òfin kí wọ́n bá lè pa vatsa. Ṣé ti ń gbọ́? Wọ́n ti mú yàn tán, ẹ wá sáré lọ sí òfin. Ó ti dẹ́ṣẹ̀ káti ẹ̀ ló ń fẹ́ dìtẹ̀ gbàjọba. Ó ti dẹ́ṣẹ̀ yẹn tán, ẹsẹ̀ wá lọ sí òfin nínú àhámọ́ tó wà. Ó ní ó gbé 15 degree kalẹ̀ láti justify wíwọ́gilé June 12. Ó ní kì í ṣe Abacha. Ó ní nínú ìwé mọ̀nàfíkì tó kọ, ó ní Abacha ń gbèrò láti dìtẹ̀ gba ìjọba. Pé kí ló wá dé tó jẹ́ wípé Babangida ò pa Abacha. Nínú ìwé tó kọ yìí ni ó ní òun mọ̀ pé Abacha ń dìtẹ̀ láti gba ìjọba lọ́wọ́ ọ̀hún. Táwọn àgbà létà. Ìbá Abacha náà ló gbà. Bàbá Falana wá ń bi pé kí ló dé tí ò ṣe pa Abacha nígbà tó mọ̀ kò fẹ́ dìtẹ̀ gbàjọba. Owó ara rẹ̀ báyìí rẹ̀ ló sábì kọ́. Kì í sì ṣe pé bóyá vatsa ti dìtẹ̀ gbàjọba. Ó ní ó ń gbèrò òun yọ gbọ́. Nínú ọ̀rọ̀ ọmọ bàbá Basọ̀run Mọ́ráyọ̀ Brown ìmí ìlà tó fẹ́ mú ìyó tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ wọ́n ṣètò lórí rédíò àti tẹlifíṣàn. Ó ní ó yẹ kí wọ́n fòfin mú Babangida lórí gbogbo iṣẹ́ ibi tó ṣe. Ó ní bàbá òun gbìyànjú láti rí i pé Babangida jìyà iṣẹ́ ọwọ́ rẹ̀ kó tó kú. Ó ní ìhùwàsí President Bola Tinubu àti ẹ̀rín kẹ̀kẹ́ tí wọ́n lọ ń rin níbi ìfilọ́lẹ̀ ìwé òpùrọ̀ náà tí ì ṣe pé bóyá comedy skit tí ì ṣe pé bóyá bàbá Sàlá ló ń ṣe show fún wọn tán lọ ń rẹ́rìn bẹ́ẹ̀. Ó ní bàbá ó ló fìyà jẹ àwọn èèyàn gan-an. Ó ló fìyà jẹ ààrẹ Tinubu fúnra rẹ̀ kó tó dá rẹ̀ àti tí bàbá òun tó jẹ́ Basọ̀run. Ó ló fìyà jẹ àwọn méjèèjì. Ó ní bàbá òun kìlọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà nípa irú èèyàn tí Babangida jẹ́ ṣùgbọ́n wọn ò gbọ́. She said, and I quote, tẹ́jẹ́ nkẹ́lẹ́ náà ní English, ó ní my father did everything in his power to get this man to pay for his sins, but nothing happened. Men of valor fought with their voices, pains, and influence, yet Babangida reigned like a fearless hurricane, bulldozing all that was in his path. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbéná wojú rẹ̀ ló kọlù lọ́nà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbéná wojú rẹ̀ ló fìyà jẹ. Ó kọlù wọn, àwọn èèyàn ṣẹ̀wọ̀n lọ́rán bí ilẹ̀ bí ẹni. Ó ní bàbá òun sá lọ sí self-exile. Pé Kútọ̀nù ló gbàdé USA. Ó ní ó ga ojú àwọn èèyàn rí gan o. Ó ní lónìí ó jáde wá jẹ́wọ́ pé òun ló ń ṣe iṣẹ́ ẹbí wíwọ́gilé June 12. Ó ní ó wá ń fẹ́ káwọn ọmọ Nàìjíríà gba kámú àti kòdòrò. Ó wá ń pe ààrẹ Tinubu. Ó lóun ní respect àti regard gidi fún ààrẹ Tinubu. Ọmọ Basọ̀run ń sọ̀rọ̀ yìí o. Mi ò tiẹ̀ mọ̀ Basọ̀run yẹn ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ ó ní làákàyè nínú. Ó lóun ní rìgáàdì gidigidi fún ààrẹ Tinubu bí ìbá ṣe bẹ́ẹ̀. Ó ní ṣé ààrẹ Tinubu ò lérò pé ó yẹ kí wọ́n fọwọ́ òfin gbé Babangida. Pé Babangida wà calculated. Ó mọ̀ọ́mọ̀ jẹ́wọ́ lábẹ́ ìṣèjọba Tinubu ní pàápàá jùlọ láàkó èyí tó mọ̀ pé àwọn olóṣèlú wọ́n ti ń múra lẹ̀. Ọ̀nà mọ̀ọ́mọ̀ jẹ́wọ́. Ìdìbò 2027 ń bọ̀. Ààrẹ Tinubu ààrẹ ìfòfin gbé ní ìsìn wọ́n wà rí ìbò ní north. Wọ́n ní Babangida mú tó ń ṣe ó ti ka iye ọjọ́ rẹ̀ ó sì ti mọ̀ pé ìwọ̀nba ọjọ́ tó kù fóun òun wà covered lábẹ́ ìṣèjọba yìí. Wọ́n ní tí ààrẹ Tinubu bá gbé Babangida tó fòfin gbé ní ìsìn wọ́n ní kí ni kan lọ sọ fáwọn iye kan rẹ̀ nílẹ̀ Haúsá tá bá ń wá ìbò lọ́dọ̀ wọn.
wọ́n ní ẹ mọ́ fàwọn èèyàn play politics o. Ó ní ẹ wo bí gbogbo yín ṣe ganu sílẹ̀ tí ẹ̀ ń rẹ́rìn ẹlẹ́yà ara yín ní book launch. Ó ní I am sorry, nothing there seems comical to me. Ó ní Mr. President support bàbá òun kó tó kú. You know the pains and the struggles, yet you laugh at the table of our tormentor. Ó ní ẹ lọ ń rẹ́rìn. Ẹ lọ ń rẹ́rìn ní ọ̀dọ̀ aninilára àwọn. Ọ̀rọ̀ ìdùn arábìnrin. Àwọn ẹyẹlé náà ganu sí máìkì. Ohun tí ẹ la gbogbo ẹ̀ mọ́lẹ̀ ni ó fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀. Ó ní Babangida ìṣe èèyàn, ó lé ẹ̀wọ̀n ló yẹ kó kú sí. Ó ló ti òun sí àtìmọ́lé. Ó ní come on, Ibrahim Babangida IBB pa àwọn student. Ó ló pa Délé Gíwá, ó ló pa Mamman Vatsa, ó ló pa Gideon Oka, ó ló pa àwọn ọjọ́ ọ̀la ilé-iṣẹ́ ológun nínú plane crash. Mo rántí plane crash yẹn. Èmi mi ò mọ̀ bóyá Babangida ló pa ó. Òun náà ló rán wa létí o. Ó ní kí wọ́n má bàa tó kó lè ba ọjọ́ ọ̀la jẹ́. Ọjọ́ ọ̀la náà ló wá lòun padà àtúnṣe látàrí pé òun wọ́gi lé ìdìbò. Ṣùgbọ́n báyìí wọ́n ló wá ń játọ́ lórí ìjókòó lórí ọjọ́ ọ̀la Nàìjíríà. Ó ní ṣé kìí ṣe ẹ̀wọ̀n ló yẹ kó kú sí. Ó ní ẹ mọ́ bá mú kékeré. Ó ní hater of democracy, apààyàn, olè, pòkòṣorúkọ tí Sowore ò pé Babangida tọmọ ní. Bàbá Ọbásanjọ́ náà ti ní kó mọ retí rẹ̀. Ó láwọn èèyàn ń sọ̀kò ọ̀rọ̀ sí ní tẹ́lẹ̀ nǹkan. Meanwhile ó náà gbàjọba lọ́wọ́ kìdí ẹjá wọnú ìròyìn mi. Ìròyìn táwọn wọnú rẹ̀ lọ́nà ó jọra wọn. Ẹjẹ́ á dé ọ̀dọ̀ àwọn Ìgbò torí àwọn Ìgbò náà ń fọwọ́ lálẹ̀. Babangida wọ́n ló ti confam nínú ìwé rẹ̀ pé 1966 school tó fẹ́ dìtẹ̀gbàjọba wọ́n ní láti sọ Awólọ́wọ̀ di mínísítà ni. Èmi náà wà ní ó dá ilé interest mi. Ta ló sọ bẹ́ẹ̀? Ohanaeze chieftain Ìdẹ́gbù ló sọ bẹ́ẹ̀. Ó ní kí gbogbo ọmọ Yorùbá àtàwọn ọmọ Nàìjíríà yòókù kán wá máa bẹ̀bẹ̀ lẹ́nu ọ̀nà àwọn, kán wá máa apologize nítorí ti Awólọ́wọ̀. Wọ́n sì ti máa Awólọ́wọ̀ lọ́tà. Ànídìí tẹ́mi ò ṣe lè bọ́n ṣe nù. Ó ní nítorí Awólọ́wọ̀ ni wọ́n ṣe dìtẹ̀gbàjọba. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá tí ìgbọ́ ẹ wá gbọ́ o. Wọ́n ń tẹnu bá bàbá wa o. Gbogbo ọmọ Nàìjíríà gbọ́dọ̀ apologize fún gbogbo Ìgbò nítorí ìdìtẹ̀gbàjọba yìí. Wọ́n ní ọmọ Ìgbò ló darí rẹ̀ ní 1996. Kì í ṣe fún ọmọ Ìgbò bí kò ṣe fún Awólọ́wọ̀. Torí tí oníwèé mọ̀nàfíkì ń tó kọnu wò. Former Deputy National Publicity Secretary of Ohanaeze Ndigbo, Truth Ibegbu, has said ex-military head of state Ibrahim Babangida has confirmed that the 1966 coup was not an Igbo coup, but aimed at making the late SAG, at making Obafemi Awolowo a prime minister. Mo wá ń wò pé sọ́mọ́ di kú láti di prime minister. Bẹ́ẹ̀ bá ẹ wá gbọ́ ìtukùtù tí Babangida ń tu lórí ọmọ yín, lórí bàbá tiwa. Wọ́n ló sọ wípé 1996 kù pé Kaduna Nzeogbu wọ́n ló sọ Hausa lóòótọ́. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe he was more of North than Igbo. Orúkọ Igbo ní sí ń jẹ́ Nzeogbu. Orúkọ Igbo ní ń jẹ́. Wọ́n wá ní nídìí èyí kẹwàá mọ̀ bí àwọn ọmọ ní wọ́n jẹ́ káwọn ọmọ Yorùbá gbọ́ ọjọ́ wo ni a mú aṣọ ẹbí táàrí ibẹ̀ àwọn Ìgbò àbí àwọn gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Kì í sí ìṣẹ́bí wọn o, ẹbí ìwé burúkú tẹ́lẹ̀ nǹkan káàkiri nù. Ibẹ̀ náà làwọn àgbààgbà wa ti wá lọ́rùn rẹ́rìn. Só yẹ kán bá rú àwọn àgbààgbà wa ń bẹ̀. Àbá wọn kàwé mí gan ò kàwé. Torí ẹ̀ ni mo ṣe farabalẹ̀ gbọ́n tí bàbá Ọbásanjọ́ sọ wípé òun ò tí ì ka ìwé yẹn lóòótọ́. Ṣùgbọ́n kí Babangida kó máa retí èsì ọ̀rọ̀ lọ́wọ́ lẹ́nu ọmọ Nàìjíríà. Tí kó máa retí èsì ọ̀rọ̀. Òun ò mọ̀ bóyá ń tó kọ òótọ́ ni, bóyá ń tó kọ kì í sóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó lọ ń rẹ́rìn bẹ́ẹ̀ yẹn ò tí ì ka ìwé yẹn. Kéèyàn nítorí 1966 ara kú wọn náà sì l'Awólọ́wọ̀ kú. Ẹ bá wá rí Yorùbá tó lóhun ọ̀rọ̀ tó ń fọgbọ́n ṣe ẹ mọ̀ bù o. Ẹ jẹ́ kó mẹ́ ẹ jẹ́ dé ọ̀dọ̀ orí ẹ̀ náà ni òun àti ẹni tó pè lọ́gà rẹ̀ láàmú mú ìròyìn rẹ̀ wá fún yín ní ìsìn torí nígbà tó ń sọ̀rọ̀ ó ní kíní lọ́gà àwọn ìyẹn Muhammadu Buhari ó sì gbàjọba lọ́wọ́ Buhari ni kí ló wá ṣẹlẹ̀ gangan
Babangida ọ̀rọ̀ rẹ̀ la sọ lónìí. Onírúurú ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ síwájú ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀. Ajagunfẹ̀yìntì Ibrahim Babangida sọ nípa nínú ìwé rẹ̀ nípa ara rẹ̀ tó pè ní ìrìn àjò lẹ́nu iṣẹ́, a journey in service, èyí tó ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ lọ́sẹ̀ tó kọjá nílùú Àbújá o. Ẹ ó rántí pé nínú ìwé náà ló ti dárúkọ MKO, ó lóun ò lọ́wọ́ síkú, ó sọ gbogbo ẹ̀ yánmọ́yánmọ́. Ṣùgbọ́n Babangida ní Buhari tako aráàlú àtàwọn ológun bíi tiẹ̀ gan lásìkò ìjọba rẹ̀. Buhari ní ta sí báyìí, ó ló ṣe pàtàkì láti ṣe àyípadà ìjọba nígbà náà torí bí aráàlú ṣe ń kọminú nípa ọjọ́ iwájú sáà ní lábẹ́ ìṣèjọba ológun Buhari àti ìdí àgbọn. Ṣé rí pé ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ni Ogbeni nígbà tán gbàjọba lọ́wọ́ tiẹ̀ ó pa wọ́n, ó wá fẹ́ excuse wípé torí ọjọ́ ọ̀la Nàìjíríà ẹ fi yẹn sí ní. Nígbà tí wọ́n dìbò yan President MKO, President ló yẹ kán máa pe MKO, ó yẹ kán fi orúkọ MKO sí náà President Nàìjíríà báyìí tó ti jẹ́rí, ó sì mọ̀ gba ẹ̀tọ́ ẹ̀ káwọn ẹbí rẹ̀ mọ̀ gbẹ̀tọ́ rẹ̀, kán sì mọ̀ recognize ẹ̀ gẹ́gẹ́ bí former president. Torí ìka ẹ̀dá ni ó wọ́gi lé June 12 ó nítorí ọjọ́ iwájú Nàìjíríà ẹ sọ́dẹ̀jì o, torí ọjọ́ iwájú ló ṣe pa vatsa o, torí ọjọ́ iwájú náà ló ṣe wọ́gi lé kíní o. Òun náà wá tún wá lọ gbàjọba lọ́wọ́ Buhari, ó tún nítorí ọjọ́ iwájú ni, ó dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Buhari ni o torí ọjọ́ iwájú, wọ́n sì dìtẹ̀ gbàjọba lọ́wọ́ tiẹ̀ ó rántí ọjọ́ iwájú àtàwọn kú ẹ̀tàn. Ẹ wá já dọ́dọ̀ ọmọ Abacha náà tó ń sẹnu yánkanyànkan, kì í ṣe Babangida nìkan ni ò yẹ kó lẹ́nu ọ̀rọ̀, àti ìrandíran rẹ̀ àti ìrandíran Abacha torí wọ́n jọ dìmọ̀ ẹ̀. Ẹ bá ń tẹ̀sí ilé agbára mú ọ̀rọ̀ ọmọ Abacha fún ìṣúná àfi fọ́nrán la fẹ́ fi hàn ní ìsìn torí Babangida ìkan náà ó wá tábọ̀ kú ọ̀run. Ẹ bá ń tẹ̀sí ìdáhùn tí ọmọ Abacha fi dá lóhùn. Ladies and gentlemen, to start from the lighter note, because it is clear that I have been seriously blackmailed. Ó náà nìyẹn, ẹ má jẹ́ àpẹ́jù lórí ọ̀rọ̀ rẹ̀, bàbá kan ń pẹ́ lórí míkímí èsìkéṣì àmọ́ ọkùnrin, ṣùgbọ́n ó necessary ká mú wá torí àkọọ́lẹ̀ la fẹ́ fi ṣe. Àkọọ́lẹ̀ la fẹ́ fi ṣe torí kán bàbá parọ́ fún àwọn tí ń bọ̀ wájú, àwọn ọ̀ràn wa ńlẹ̀ Yorùbá, kì í ṣe torí tí wọ́n la ṣe ń ṣe àwọn agbòmìnira ìyẹn ti sú ọ̀jù, ṣùgbọ́n káwọn ọmọ wa lè mọ̀ páwà náà àsọ̀rọ̀ òkè nígbà tó kọ́kọ́ kúkọ rẹ̀ lẹ̀. Ẹ já wá dọ́sùn state jàre, bí tá a ti gbọ́ wípé PDP fìdí àwọn ẹgbẹ́ òṣèlú yòókù janlẹ̀ bẹ́ẹ̀ gbogbo ẹgbẹ́ òṣèlú ṣe ń ṣe nù. Ètò ìdìbò ìjọba ìpínlẹ̀ tán ní òní wáyé ó bẹ́ẹ̀ náà ni Adeleke dìbò, àwọn èèyàn náà dìbò lóòótọ́, àwọn èèyàn sọ wípé àwọn èèyàn jáde dìbò, àwọn kan sí kíní, àwọn APC ní sọ yẹn kiri torí kán tó di pé wọn ò fẹ́ kí dìbò ìwáyé, àti wípé lẹ́yìn ìgbà tí Adeleke yarí mọ́ lọ́wọ́, tí bàbá Fágbèmí táwọn náà sọ̀rọ̀, tí ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀, àwọn náà PDP sáré dọ́gbọ́n sí, wọ́n yá gbalé ẹjọ́ lọ, wọ́n yá rí gba judgment pé ẹ fòtélé kàn dìbò yìí, ẹ fòtélé nítorí ẹ̀ lẹ́sẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn èèyàn wọn náà máa fi sípò kó lè easy fún wọn. Ìdí tí APC fi ń pariwo kiri nù torí wọ́n ti láwọn ò ní dá síbò yìí, àwọn ò ní contest. Èsì ìdìbò àwọn alága ìjọba ìbílẹ̀ abániámọ̀ kàńkọ̀ kan èdè ìdì fún yíyọ ọ̀pẹ̀ díẹ̀, ṣùgbọ́n gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ń bí, gbogbo ìjọba ìbílẹ̀ tí mo rí ń bí, gbogbo wọn ló pé 30. Mélòó ni ìjọba ìbílẹ̀ tó wà lọ́sùn? Gbogbo àwọn 30 náà sàkọ síbi tán sì dárúkọ gbogbo àwọn tó wín ní èmi láyé dire, èmi lè dìgbò, èmi ní ìlà, èmi ní odò ọ̀tìn, èmi ní Ifẹ̀ East, èmi ní Ẹdẹ, Ìwó, gbogbo pátápátá PDP ló gbé gbá orókè. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, àwọn tí ń sọ oríṣiríṣi káàkiri, wọ́n ní mọ́tò náà fi ń dìbò, wọn ní polling unit. Mo ní sọ́hàn sáà náà dìbò, ṣùgbọ́n wọ́n ń dìbò nínú mọ́tò kan sáà ti dìbò. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹjẹ́ agbọ́rọ̀ ẹ̀lẹ́nu wọn kákan rí díẹ̀ nínú bí ìdìbò náà ṣe lọ. Since I've been very peaceful, I made a broadcast to my good people of Osun State that this election should be peaceful,
there should be no violence, because Osun State is a very peaceful, state. We should not give them or any chance to say that there's violence. Say there's violence. I don't want that, because we are peaceful people. These people came out massively to vote, and this particular polling unit especially, there has been very massive turnout, and the conduct of the electorate has also been very commendable, very, very peaceful. You can see from the environment, no shoving, no pushing, no fighting, no shouting, nothing. We thank our people for coming out and for believing in the Osun State government and the whole sake that the election should go on, despite all the intimidation from police and the federal might. But we thank God people believe in us. What we told them, what we have been saying to them, that they should come out and vote. It's a civic right, and everything is going on smoothly without any rancor. People turn out en masse to cast their vote under conducive atmosphere. As you can see, there's no any rancor. Then people were eager to cast their vote. That was how it was early. It was a very peaceful atmosphere, we must say, and the election went very smooth. It was a we can say, a very credible election, no intimidation here, and then people went about exercising their right. The people are not left out, as some of them say they are delighted to be a part of the electoral process. It went very, very peacefully. There was no fight. Everybody came out to conduct their civic responsibilities as directed by the State government, and thank God it went very, very well, peacefully. So were you afraid before this election? No. I was never in confusion of what was going to happen today, because we've been assured by the state government that we should all come out and exercise our civic rights. We had a peaceful election here. The whole place is lovely and calm, and it's very, very accommodating. Ó dáa náà lẹ́tí ní àrùn ọjọ́ mùsùlùmí ẹja lọ́nú ìròyìn tí ọmọ kan láì ẹja dé inú ìròyìn ti Pope Francis tá a gbọ́ wípé ó mọ̀ ń súnmọ́lé. Wọ́n ní ọjọ́ mọ̀ tí ń súnmọ́lé fún bàbá yìí. Wọ́n ní ìlera wọn wà critical. Wọ́n ní ó ń deteriorate sí ni. Kò sí kò improve pẹ̀lú àìsàn kan náà ni. Ọjọ́ wo ni dúdú máa jẹ Pope? Ìbéèrè táwọn adúláwọ̀ wa ń béèrè mo ní ẹ tí ìjẹ́ kí Pope tó wà ń bẹ̀ gbẹ́sẹ̀ ńlẹ̀ ẹni ẹ ti ń sọ pé ọjọ́ wo lẹ́jẹ̀ Pope. Wọ́n ní ṣé mo mọ̀ pé ẹni tó jẹ igan Francis wọ́n ní controversy ló gbé débẹ̀. Wọ́n ní dúdú ló yẹ kó jẹ, mo ní dúdú ó jẹ Pope. Wọ́n ń tàn ẹ̀yin náà ń tanra ẹ̀. Wọ́n ní kí ló dé tí mo fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ṣé mo mọ ìlànà tán fi ń jẹ ni mo ní mi ò mọ̀. Wọ́n láwọn ó là ń lọ́yẹ̀ ẹ̀jẹ̀ agbọ̀ntàn sọ̀rọ̀. Wọ́n wá ń sọ wọ́n ní lálẹ́ àná wọ́n ní Pope náà ó ti ẹ̀sùn dáadáa. Wọ́n ní ṣùgbọ́n bọ́n ṣe ń wo yìí wọ́n ní ó ti ń kẹ́rù. Wọ́n ní wọ́n wá ní òun náà wá fẹ́ lo ìwọ̀nba àsìkò péréte tó kù pé wọ́n ń gbàdúrà fún pé ó ti ẹ̀ ní àdúrà kan tó máa ń ṣe láràárọ̀ pé Pope ìmí ìsì ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n nígbà tó ti mí ìsì ẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn tí ń wò pé wọ́n ní kò sì ṣẹ̀ṣẹ̀ mọ́ síìkì nítorí láti kékeré ni wọ́n ti gé lára fùkù lọ́ǹgì ẹ̀ wọ́n ti gé torí ó ní àìsàn kan gbà náà. Wọ́n ní tó tútù bá ti wá dé bá wọn ní máa dà láàmú ṣùgbọ́n kí ilé tó báyìí mo ní àgbà ti dé bàbá 88 years ó ti ń gbẹ́nu lé 90 orí ọ̀fẹ́ ló ń lò lọ. Wọ́n lòun náà ti wá ń palẹ̀ mọ́ mo ló tiẹ̀ lórí ọ̀fẹ́. Wọ́n nítorí yóò palẹ̀ mọ́ pé ẹni tí ó gba ìjọba wọ́n máa ń sáàyàn rẹ̀ lẹ̀. Mo ló fẹ́ jọ bí ọ̀rọ̀ ọba náà níbi tí mo ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ láyá tó ta sáàyá létí láyá ti wá ń bi mí pé ohun tí ẹ̀ gbọ́ pé wọ́n ní wọ́n máa ń yọ ẹ̀yà ara wọn pé ọkàn pé wọ́n máa ń jẹ́ bí ọba. Mo ní ọ̀gbẹ́nu ẹ̀ sọ̀hún kó gbogbo ẹnu rẹ̀ sọ̀hún torí èmi ọ̀wọ́n bí tó ti ṣe ojú àlá lójú ibi tó ti jọba rí àbò bá wọn wọ ibi àìwọ̀ tó ti máa ń jọba tó o máa wọ̀ rí tó o máa débẹ̀ rí ní wíwo lẹ́nu awó owó kó gbẹ́nu rẹ̀ dágẹ́ o. Èmi ọ̀wọ́n bá ṣe ń jọ àmọ̀ pé tó bá máa sọ pé wọ́n ọba ó wàjà ọba míì wọ́n jẹ ọba ni ṣùgbọ́n àwọn kan náà wọ́n pa á lúwe fún wa nígbà náà bóyá bẹ́ẹ̀ náà làyà ti gbọ́ pé tán bá ní wọ́n jẹ ọba pé wọ́n jẹ kínní. Èmi ò mọ̀ tán jẹ àwọn ọba náà la lè bí báwọn bàbá wa ìjẹ́jẹkújẹ ní tèmi mọ̀ nù wọ́n sì mú kú mọ̀. Lọ́rọ̀ kan wọ́n wá sọ wọ́n ní wọ́n máa gé ẹ̀yà àwọn Pope náà wọ́n lórí wọn náà tiẹ̀ máa gé wọ́n ní bọ́n ṣe tó jẹ́ pé wọ́n lẹ̀ orúkọ mọ́ lára emblem tí àwọn Pope yòókù
rí mu ní kò fẹ́ yàtọ̀ sí bó ṣe ń sin ọba náà nígbà ò jẹ́ pé wọ́n bá sin ọba náà ni ọmọ bóyá ẹ̀yà ara pé àbí òpè kò kàn nínú ìjọba rí ibà ni mo jẹ ṣùgbọ́n wọ́n máa ń mú orí wọn inú ààfin ọba tó mọ̀ tọ́ka pé àmì ìdánimọ̀ ọba bàbá ọba nígbàdá tó fẹ́ fa wàhálà nù ní Ògbómọ̀ṣọ́ tán ni wọ́n rí orí ọba bàbá Gandhi wọ́n náà rí ń bẹ àṣírọ́ ni ilé ẹjọ́ sá ti dájọ́ lọ́rọ̀ kan wọ́n ní ṣùgbọ́n pope kan tórúkọ rẹ̀ ń jẹ́ Pope Pius láti Poland wọ́n ní òun ló fagilé kínní yẹn wípé kò ní ìdí kan mọ́ gé ẹ̀yà ara torí nígbà tán fẹ́ sin òun wọ́n ní wọ́n láti gbé lọ lù rẹ̀ mú wá ṣé èmi ò pọ̀ mọ́ Róòmù nìkan ní mọ́ jẹ́ pope ni wọ́n ní rárá o wọ́n láláwọ̀ dúdú gan lè jẹ́ mo ní igbó ní òwà kan ọmọ Nàìjíríà àbáfíkà wọ́n ní ọmọ Nàìjíríà kan wọ́n ló lẹ́tọ̀ọ́ sí báyìí pélé ìbákú tán wọ́n lọ́mọ Ghana wọ́n léèyàn méjì ló lẹ́tọ̀ọ́ sí láfíríkà wọ́n nítorí ó ní cardinal wọ́n ní pè ní cardinal kan wọ́n ní college of kìíní kan wọ́n ní gbogbo àwọn tán lẹ́tọ̀ọ́ sí is 112 lágbàáyé wọ́n ní ṣùgbọ́n 19 nínú wọn wọ́n ní áfíríkà náà wà wọ́n ní ṣùgbọ́n àwọn tó lẹ́tọ̀ọ́ sí jù wọ́n ní méjì ní láfíríkà báyìí ìkan Ghana ìkan Nàìjíríà àwọn òwe àwọn gba aláwọ̀ dúdú síbẹ̀ ṣùgbọ́n wọ́n ní bóòbù sì wà láyé o àdúrà ní kẹ́ ẹ máa gbà fún o wọ́n ní Vatican City authority ń bẹ ló kéde bó ṣe ń ṣe pope wọ́n á rántí Vatican is a small city lóòótọ́ ṣùgbọ́n mo gbọ́ pé wọ́n ti di orílẹ̀-èdè ṣùgbọ́n abẹ́ ìṣàkóso Rome náà sì wà the most strongest the most secured city ní Vatican ibẹ̀ gangan ni headquarter àwọn kátólíìkì àwọn Roman kátólíìkì gangan lọ́rọ̀ kan wọ́n ní ẹ máa bá gbàdúrà fún póòpù kí nǹkan mọ́ ti ìṣẹ̀mí rẹ̀ o kó rójú ráàyè ṣùgbọ́n wọ́n ní gbogbo àrùn tí ń ṣe iná wọ́n ló dá lórí fùkú rẹ̀ kan ti gé nígbà tó wà kékeré kan ti ṣiṣẹ́ abẹ́lé lórí wọ́n lò ní ìdàlá wọ́n ní bí ìbàjẹ́ bẹ́ẹ̀ wọ́n ní pneumonia ló ní àtàwọn nǹkan kan tó ní í ṣe pẹ̀lú ọkàn so àyà sọ́ra rẹ̀ wọ́n gbé ọkàn póòpù ó dáa o àní rí jù báyìí lọ níbi tí abala ti póòpù ẹjẹ́ á wá tẹ̀ wájú ìròyìn wo ló kù tí ń sá pamọ́ ẹjẹ́ àdọ́dọ̀ ọba sá òun náà láfi sóun náà ìròyìn sì kú o kì í sóun nìkan o ẹjẹ́ àdọ́dọ̀ ọba sá wọ́n mọ̀ tún pín fọ́nrán ọba sá kan kiri ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú bọ̀dà Délé Mọ̀mọ́dù lọ́jọ́ sí 4 years ago ló ṣe níbi tó ti sọ pé níná lówó pé wọ́n ìkówó jẹ wọ́n máa ń ná owó ni wọ́n á wò pé kí ló ṣokùnfà irú ọ̀rọ̀ yìí wọ́n nígbà tí wọ́n fẹ̀sùn kàn án pé òun náà sì sọ pé òun náwó lóòótọ́ ṣùgbọ́n sáà mọ wọ́n béèrè ibi tó ná sí ṣe bínú bọ́jẹ̀tì náà ni ní tó wà ní bọ́jẹ̀tì ló ná owó sí bẹ́ẹ̀ náà là ń yọ gbọ́ wọ́n ní òun kọ́la lágbára gígé mọ́ o wọ́n ní wọ́n ti fèèyàn kan rọ́pò rẹ̀ politically wọ́n ní Pedro àbí nǹkan kan wọ́n ní èmi gbọ́ ni wọn ò tí ì gbà wọ́n ò bí ẹ̀yin ará Agége tẹ́ ẹ bá mọ̀ òṣèlú ẹ gbọ́ àti láàrin ìràn wò ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́jẹ́ agbóhùn táwọn èèyàn ń sọ kẹ́sì bá ń fi ìfọ̀rọ̀wérọ̀ kan sí 4 years ago wọ́n ti sọ wípé níná lówó ẹ bá ń fò náà ó ní kẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ká tó wá lọ sọ́dọ̀ àwọn tí wọ́n gbẹnu sí máìkì. I'm very happy about this question. I said something when we started. I was the chairman of committee on rural, and thank God Dr. Kasali, who was the commissioner, is still alive today. I became chairman as committee on PAC, and we still have 57 local government, and most of the chairmen then they are still around. And Akabuize, who was the commissioner for economic planning, is still so much around. Fashola, who was governor, so much around. Ambode and the current. Come, any of them, any day, those people I've just mentioned cannot, for once, link anything to me that Obasa, when he was a commissioner, he has done this, he has done that. No, I'm saying it openly now, so people can hear. And these people are alive. Probably they are watching. Among the allegations they have raised, come, they didn't say Obasa stole money. He spent money. He spent money. Come, what is the purpose of money? Is it not to spend? But the question, how did you spend this money? Do you have budgetary provision for the money you have expended? Yes. Training, seminar, are they not part of budgets? What do we call it? Festival and all sorts. Well, that which you have parties. They allege we used 200 and something million to print invitation. Is that possible? Saying 200 and something million to print invitation card, where the total budget for the program was 61 million naira.
51 million naira. Ó dáa náà lẹ́ti rí yẹn o, ẹjẹ́ wá pò mẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ El-Rufai níbi tó ti gbẹnu sí máìkì ó ní nǹkan burúkú lẹ́yìn ọmọ Nàìjíríà mọ́ rántí nípa àwọn olórí yín ẹ kì í rántí nǹkan rere tí wọ́n ti ṣe. Mo ní kò náà mọ́ dárúkọ nǹkan rere tán ṣe, bí nǹkan burúkú tán ṣe ò bá ní outweight nǹkan rere tán ti ṣe, èyí tó bá pọ̀ jù làwọn èèyàn ń rántí. Kódà gan-an kí rere tó ṣe pọ̀ jù ọjọ́ tó bá ṣe burúkú yẹn làwọn èèyàn ò fi rántí rẹ̀. El-Rufai ló sọ̀rọ̀ yìí, táwa ló ń bá wí. Èwo nínú àwọn olórí Nàìjíríà ló ń gbè sí lẹ́yìn àbára rẹ̀ ní bá wí ni. Táìmù ìdìbò tí ń bọ̀, táìmù tẹ́mọ̀ gbọ́rọ̀ ọ̀rọ̀ náà rí torí àwọn mága wọn, àwọn múgùn wọn ti fẹ́ mọ́ gbé wọn mọ́ra nù. Lóò jẹ́ páwọn náà ìgò epo, ìgò òróró àti kòbí owó ráìsì àti 2000 bá máa fi lé ọ̀nà náà dúró dè lọ́dún mẹ́rin. Táwa ní pàṣàmọ̀ síta ní bá wí lẹ́yìn tó sọ̀rọ̀ sí ìjọba ààrẹ Tinubu ló tún sọ ilé ìbá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò ẹni tí ń bá wí gangan wónú àwọn olórí. We tend to forget what good things our leaders have done, but only remember one or two of their mistakes. And taking Babangida as an example, people don't realize that the three largest banks in Nigeria today did not exist before Babangida. But Babangida, that license guarantee trust, license access, and Zenith Bank. These are the three largest banks in Nigeria. They didn't exist before Babangida came, but nobody gives it credit. So those books that we want to write and to tease out some of this. Nobody gives Vice President Atiku Abubakar the credit for leading the economic policy making under the Obasanjo administration. Many of the things that we did, when people lead the economic team, under his leadership. But maybe because we don't write a lot and people don't read history, we tend to forget. We only remember negative things. And I think it's part of human nature to remember only negative things and forget positive things. I'm honored and humbled to come with Vice President Atiku Abubakar to condole his family and commend the work that EK Plan has done. And I remember in the 60s, 70s, 80s, the traditional political partners of the North, the South. Let us not forget that. Let us go back to that. Let us save this country because it really requires saving. We need a rescue operation. So on behalf of the Vice President Atiku Abubakar and his delegation, Chairman Adamawa, Honorable Mabu, Waziri Makapi, everyone, I've forgotten my elder brother Adamawa Waziri, Governor Bido, I call him Bido of the Federal Republic. Ó dá o káàbọ̀ padà já wa palẹ̀mọ́ lónìí nínú ìpàdé ọlọ́mọlé, ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè ilé táwọn fi palẹ̀ rẹ̀ mọ́. Ó ní ti ex-can president tó sọ̀rọ̀ lórí fọ́nrán helicopter tí ó ti jà rìnrìn tí pé àwa náà mú wá fún yín níjẹta tí àwọn òyìnbó tán ń já oúnjẹ já nǹkan oríṣiríṣi àti nǹkan ogun fún àwọn agbésùmọ̀mí nínú oko nínú igbó kìjìkìjì wọn ní Niger State ló ti ṣẹlẹ̀. Ex-can Christian Association of Nigeria èyí tó jẹ́ ex-chairman wọn ló sọ̀rọ̀ ẹ bá ń tẹ fọ́nrán ẹ̀ sí káfí ti ara wa gbọ́. This is what we are witnessing today. You will recollect that when we raised the alarm that external forces were involved in the equipping of the terrorist organizations in Nigeria. Some people turned out to be enemies and were calling us different kinds of names. We even reported that people said that helicopters were dropping ammunition in some states in the north. And the people raised alarm. Our people at the region raised alarm to the national office. And we cried out. Well, we were like raising unnecessary alarm. And because of the religious connection of Boko Haram, religion was also playing its part, as if we were just playing religious card, which was not so. The cry that we also cried was that the Boko Haram to be labeled, designated as a terrorist organization because of the level of destruction of properties and human beings that they were causing in the nation by that time. The retrogression they were bringing into the nation.
we also believe that they were a terrorist organization being internationally sponsored because of the level of their organization. Even almost beating the regular security forces to it. Bombing here and there, you will recollect the bombing of the United Nations office in Abuja. And it was as if our security agencies were not trained to match with them. We were crying about that time for more intelligence gathering, that we can nip them in the bud if there is a robust intelligence gathering. And when nobody was listening to us here, I had to secure an appointment with the Chris Smith, one of the congressmen in America, on human rights and freedom of religion, to state our case, because we had nobody representing us, voicing, making our voice to be heard outside the country, except the newspapers in Nigeria. So I traveled, I met with these congressmen, and I told them the situation we are facing. That they started by first of all killing Christians, later they graduated to killing anybody that came their way. And that we cannot survive like this. Our government appear not to be prepared for them. First of all, took them for granted in their grand plan to go and plant the Quran at the Atlantic Ocean from the north. They took them for granted. They gave them room to operate. And we were suspecting what is happening, especially when we alleged and we cried out that our people in the regions cried out that they saw helicopters, I think especially in Niger State, dropping ammunition in the bush. That nobody investigated, nobody took us seriously. And now, see how it's coming out. USAID is now being alleged to be behind the sponsorship of Boko Haram in Nigeria. So they have been having millions of dollars to operate with. And they were, because of the international backing, the ammunitions were getting to them very easily. But my consternation is this. All the security agencies that the customs, the immigration, how can they be easily beaten without apprehending all this monumental danger coming upon our nation? Monumental danger. The ammunitions which even our military don't have, which our police don't have, these people have them. They have it. And some people were also crying out that they couldn't pay these people at the battlefront because of the type of weapon they were holding. And it was as if their threat, the threat of Boko Haram, ISWAP, and etc., was not a sufficient threat enough for the authorities to be more drastic about getting them. Well, we cannot say that they weren't doing anything, but they weren't doing enough. No. I will also blame the international community, especially the United States Congress. Since they knew this truth long time ago, why are they coming up now? Is it not almost too late? Why did they allow this type of thing to be done to Nigeria? We were already suspecting for long, because in those days, when I think President Jonathan by that time was pleading with the United States of America to let us buy ammunition from them, supply us ammunition. They refused to do. China ti ríbi tí gbogbo ẹ̀ ti ń connect ara wọn, wọ́n ń jó mọ́ra wọn. Àfihàn nínú lérèfé ohun tí Jonathan, president yín tẹ́lẹ̀ Nàìjíríà, ohun tó sọ nípa Obama, nípa ìjọba ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú bọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Nàìjíríà ńgbà náà tí ó ní òun fi mú fínlẹ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ wá wo ohun tí bàbá yìí náà sọ. Bàbá yìí tí ẹ gbìyànjú, wọ́n travel lọ Amẹ́ríkà, wọ́n rí kan lára àwọn kọ́ngrẹ́sì, ṣùgbọ́n àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ìkan náà kọ́ngrẹ́sì ló tún wá tó àṣírí báyìí o. Abẹ́wà rí pé Nàìjíríà wọ́n máa fi nǹkan falẹ̀ bẹ́ẹ̀ bá tó àṣírí kan fún wọn tàbí tẹ́ fún wọn ní intelligence gẹ́gẹ́ bí aráàlú tó wà concerned, wọ́n máa wò yín ràn ní. Ó náà lẹ́ti gbọ́ yẹn o, wọ́n náà kìlọ̀ fún ìjọba ńgbà náà, wọ́n kọ́ tí ikún, wọ́n ní àtúbọ̀tán rẹ̀ wá lélẹ̀ yìí o. Trump sá ti fagilé USAID báyìí o, ó ti fagilé. A ní rí jù báyìí lọ nínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè tòní oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́
ata àfẹ́jẹ́ náà kọ́ ìbínú adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fààyè ìgbà wá o akú ìsinmi ọjọ́ òní o a sọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé inú ọ̀sẹ̀ tuntun tá a tún fẹ́ wọ̀ yìí ire láàrin bẹ́ẹ̀ àní rí bí o ẹ bá pín tó bá dùn mọ́ yín tí mo gbé yín débẹ̀ ibà gbé wọn débẹ̀ yín náà ní ibà yànnà yín bá pàpàpà rárá ibà rìn gẹ́nìgẹ́ni tí kò mí àti kò yò ẹ̀yin náà yá ẹ̀rìn mọ́ rìn mí gẹ́nìgẹ́ni nínú comment section ká lè rí ń lò lọ́la àyà ò rí ń lò àfi ìpàdé lọ́la I love you goodbye till tomorrow I will miss you but I love you a rí lọ́la láṣẹ Ọlọ́run Èdùmàrè.